oore ọ̀fẹ́ àti àánú la rí gbà, kì í ṣe agbára tàbí ipá, ṣùgbọ́n nípa agbára Ọlọ́run òun náà ni a fi wà ní àkókò yìí. Gẹ́gẹ́ bí ìṣe wa, à ń lọ nínú Sunday school náà ni. Bí a ti ń lọ lórúkọ Jésù, Ọlọ́run á máa darapọ̀ mọ́ wa lórúkọ Jésù. Ẹ̀mí mímọ́ Ọlọ́run kò ní fi wá sílẹ̀ lórúkọ Jésù. Ẹ jẹ́ ká mú ìwé Sunday school wa jáde, àwa tí a bá ní Sunday school yẹn lọ́wọ́. Ẹ jẹ́ ká mú ìwé yẹn jáde láti kọ orin Sunday school tí a máa ń kọ kí a tó bẹ̀rẹ̀. Ẹ jẹ́ ká mú ìwé Sunday school wa jáde. Ìyanu ọ̀rọ̀ Ọlọ́run ní fìtílà fún ẹsẹ̀ mi. La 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 la. Ìyanu ọ̀rọ̀ Ọlọ́run, ìyanu ọ̀rọ̀ Ọlọ́run ìfìtílà fún ẹsẹ̀ mi, ìmọ́lẹ̀ sípa ọ̀nà mi, ẹ̀mí ọ̀run olùkọ́ mi, nílé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi oníkọ́ mi Olúwa. Kọ́ mi Jésù, ìtọ́ rẹ̀ ṣí mi níyè Olúwa mi, jọ̀wọ́ fi ọ̀rọ̀ rẹ̀ yí mi, kọ́ mi kémi lè jẹ́ tirẹ̀. Ìyanu ọ̀rọ̀ Ọlọ́run fìtílà fún ẹsẹ̀ mi, ìmọ́lẹ̀ sípa ọ̀nà mi, ẹ̀mí ọ̀run olùkọ́ mi, nílé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi oníkọ́ mi Olúwa. Kọ́ mi Jésù ní ọ̀nà rẹ̀, kémi má ṣe tún sáko lọ, jọ̀wọ́ gbà mí lọ́wọ́ ẹ̀ṣẹ̀, kọ́ mi kémi lè jẹ́ tirẹ̀. Ìyanu ọ̀rọ̀ Ọlọ́run ìfìtílà fún ẹsẹ̀ mi, ìmọ́lẹ̀ sípa ọ̀nà mi, ẹ̀mí ọ̀run olùkọ́ mi, nílé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi oníkọ́ mi Olúwa. Kọ́ mi Jésù kí n sún mọ́ ọ, kí n túbọ̀ sún mọ́ ọ̀dọ̀ rẹ, kí n bá ọ rìn lójoojúmọ́, kọ́ mi kémi lè jẹ́ tirẹ̀. Ìyanu ọ̀rọ̀ Ọlọ́run ìfìtílà fún ẹsẹ̀ mi, ìmọ́lẹ̀ sípa ọ̀nà mi, ẹ̀mí ọ̀run olùkọ́ mi, nílé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi oníkọ́ mi Olúwa. Kọ́ mi Jésù ìwọ̀n fẹ́rẹ̀, kí n ṣe fẹ́rẹ̀ lójoojúmọ́, kí n fi fẹ́rẹ̀ hàn ẹlòmíì, kọ́ mi kémi lè jẹ́ tirẹ̀. Ìyanu ọ̀rọ̀ Ọlọ́run ìfìtílà fún ẹsẹ̀ mi, ìmọ́lẹ̀ sípa ọ̀nà mi, ẹ̀mí ọ̀run olùkọ́ mi, nílé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi oníkọ́ mi Olúwa. Àmín, àmín, amen. Ẹ jẹ́ kí a gbàdúrà. Orúkọ Jésù, bàbá wa àti Ọlọ́run wa, gbé yín ga, yín lógo, a sọ pé ẹ ṣé. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ àti àánú ta torí gbà láàárọ̀ yìí. A dúpẹ́ fún ọwọ́ agbára yín, a dúpẹ́ fún ọwọ́ ìyanu yín, a dúpẹ́ torí pé tún kó ṣeé ṣe fún wa láti tún wà ní iwájú yín láàárọ̀ yìí. A dúpẹ́ torí pé a sùn, a jí, a gbé apá wa ó ṣe gbé, a gbé ẹsẹ̀ wa ó ṣe gbé, alájú wa ó rína, alànà wa ó sọ̀rọ̀. A dúpẹ́ fún àánú tá a rí gbà, fún oore ọ̀fẹ́ àtagbára yín láti mú kí a tún rí ọjọ́ ìsinmi tòní pẹ̀lú ayọ̀ àti àlàáfíà. Lórúkọ Jésù ó yẹ gba ọpẹ́ wa, lórúkọ Jésù ó yẹ gba ẹ̀yìn wa, gbogbo ẹ̀ṣẹ̀ ó yẹ dáríjì wa, gbogbo ẹ̀ṣẹ̀ tó lè mú ká má rí ojú rere àti àánú yín láàárọ̀ ó yẹ dáríjì wa. A pè yín sọ̀kalẹ̀, ẹ̀mí mímọ́ ó yá darapọ̀ mọ́ wa lórúkọ Jésù. Olúwa sọ̀kalẹ̀ wa,
láti wá darapọ̀ mọ́ wa nínú ìpéjọpọ̀ tòní. Olúwa sọ̀kalẹ̀ wá láti darapọ̀ mọ́ wa láti wá bá wa kọ́ ẹ̀kọ́ tòní. Olúwa sọ̀kalẹ̀ wá lórúkọ Jésù. Wọ́n la fẹ́ rí. Olúwa sọ̀kalẹ̀ wá. Ó yá fara rẹ̀ hàn. Ẹ̀mí mọ́ nawọ́ agbára lónìí ju bá ti lérò lọ. Olúwa nawọ́ agbára ju bí a ti fọkàn sí lọ. Olúwa nawọ́ agbára lórúkọ Jésù. Wọ́n la fẹ́ kó wá jẹ́ olùkọ́ lẹ́ni. Ẹ̀mí mọ́ ó yá wá kọ́ wa fúnra rẹ̀ gan. Ẹ̀mí mọ́ ó yá wá kọ́ wa lórúkọ Jésù. Ẹ̀mí mọ́ wá kọ́ wa. A ò fẹ́ gbóhùn ènìyàn, a ò fẹ́ rí ènìyàn, ṣùgbọ́n a fẹ́ gbóhùn ẹ̀mí mímọ́. A fẹ́ rí ẹ̀mí mímọ́ lójú iṣẹ́. Ẹ̀mí mímọ́ ó yá farahàn lórúkọ Jésù láti ṣiṣẹ́. Ẹ̀mí mímọ́ ó yá farahàn. Ó yá gba iṣẹ́ náà ṣe. Ẹ̀mí mímọ́ ó yá gba iṣẹ́ náà ṣe. Gbogbo àwọn èèyàn tẹ́ fẹ́ bá sọ̀rọ̀ láàárọ̀, ẹ̀mí mímọ́ ó yá darí wọn wá. Àwọn tẹ́ fẹ́ bá sọ̀rọ̀, tẹ́ fẹ́ bá pàdé, ẹ̀mí mímọ́ darí wọn wá. Ohun tẹ́ ní fún ẹnì kọ̀ọ̀kan, ẹ̀mí mímọ́ ó yá kó gbé jáde. Nígbà tí ẹnì kọ̀ọ̀kan bá ti ń dé, ohun tẹ́ ní fún wọn, ẹ̀mí mímọ́ ó yá máa gbé jáde. Ẹ̀mí mímọ́ kó jẹ́rìí ara rẹ̀. Ẹ̀mí mímọ́ kó nawọ́ agbára. Ẹ̀mí mímọ́ kó nawọ́ ìyanu. Adúpẹ́ torí pé ẹ ti gbọ́. Níparí ẹ̀kọ́ yìí lónìí, jẹ́ ká lẹ́nu ọpẹ́. Ògo àti ọlá ni fún orúkọ mọ́ yín. Torí Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Praise the Lord. Praise the Lord. Praise the living Jesus. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ àti àánú èyí tá a rí gbà láàárọ̀ yìí. Ọlọ́run tó tún mú kó ṣeé ṣe fún wa láti tún darapọ̀ ní iwájú rẹ̀ lénìí. Ọlọ́run tí ò fi wá sílẹ̀, Ọlọ́run tí ò kọ̀ wá sílẹ̀, Ọlọ́run tó ń bá wa ṣe ohun gbogbo. Adúpẹ́ fún oore ọ̀fẹ́ àti àánú tá a ti ń rí gbà, fún èyí tá a ń rí gbà àti èyí tá a tún máa rí gbà. We thank God for everything. We give glory to his name. We give honor to him and adoration be unto him for everything that he has done for us, for keeping us alive till this present moment. It's not by power, but it's by the Spirit of the Lord, by the power of the Lord. That is how we are alive today, and God will continue to be with us in the mighty name of Jesus. Gẹ́gẹ́ bí a ti mọ̀ pé gbogbo ọjọ́ ìsinmi a máa ń pàdé níbí fún ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi. We always meet here every Sunday morning 8 a.m. for Sunday school, 9 a.m. in Nigeria, 8 a.m. UK time. So for now, 8 a.m. UK time, 9 a.m. Nigerian time. So bó bá ṣe rí ní apá ibi táwa bá wà, a lè gbé yẹ̀wò ká mọ àkókò yẹn. So a máa ń pàdé ní gbogbo ọjọ́ ìsinmi fún ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi. Ẹ̀kọ́ tí a máa ń kọ́ yìí ó jẹ́ à ń lo ìwé Sunday school ti CAC. We use CAC Sunday School Manual, and the theme of this year's manual is the Bible, God's message to man. The Bible, God's message to man. So that is the theme of this manual, and God has been helping us since the beginning of this year that we started this lesson. We are able to escape through lesson 9 last week. God is so faithful to us. So we are still in unit 2. We started that unit 2 upper week, and we continued last week, which we treated lesson 9. The topic of that lesson was God's word in creation and law. God's word in creation and law. A rí pé ẹ̀kọ́ yẹn tí a kọ́ ní ọ̀sẹ̀ tó kọjá yẹn, a rí pé ó ń sọ nípa ọ̀rọ̀ Ọlọ́run ní ìṣẹ̀dá, ọ̀rọ̀ Ọlọ́run nínú ìṣẹ̀dá àti nínú òfin. A rí pé a rí nínú ẹ̀kọ́ yẹn pé ọ̀rọ̀ ni Ọlọ́run fi dá ohun gbogbo. Ọlọ́run fi ara ẹ̀ hàn nínú ọ̀rọ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Ó dá ohun gbogbo nínú ọ̀rọ̀. Ó fi ohun gbogbo hàn nípasẹ̀ ọ̀rọ̀. A rí pé gbogbo nǹkan tí Ọlọ́run ṣe, ọ̀rọ̀ náà ni ó lò. Ó sọ̀rọ̀, ohun gbogbo sì ṣe kíni, ó farahàn. Bẹ́ẹ̀ ni. So nínú ẹ̀kọ́ yẹn, òun náà ni a ti rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀kọ́ kọ́. So a rí pé ọ̀rọ̀ náà ni Ọlọ́run sọ tó fi fún wa ní òfin. Ó fún wa ní òfin. God gave us law. He gave us the law through Moses. When Moses went to the mountain, God invited Moses to meet him on the mountain, and God gave his law to Moses, that Moses should pass it on to his people, which are Israel then. And later, through coming to the word of Jesus Christ, he passed it all
to all the world. So a rí pé Ọlọ́run farahàn nípasẹ̀ ọ̀rọ̀, ó tún farahàn nípasẹ̀ òfin gẹ́gẹ́ bí a ti kọ́ nínú ẹ̀kọ́ yẹn. So a dẹ̀ wá rí pé gbogbo òfin Ọlọ́run tí a bá pamọ́ ó ń ṣàpẹẹrẹ wípé a fi ọ̀wọ̀ fún Ọlọ́run tó ní òfin, òun náà ni a ṣe ń pa òfin yẹn mọ́. So gbogbo àwọn nǹkan wọ̀nyí ó ní ṣe. So a gbọ́dọ̀ gbìyànjú láti máa tẹ̀lé òfin Ọlọ́run gẹ́gẹ́ bí a ti rí nínú ẹ̀kọ́ yẹn. A gbọ́dọ̀ gbìyànjú, a gbọ́dọ̀ máa sa gbogbo ipá wa láti ṣe ìfẹ́ Kristi. Ọlọ́run á máa ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. So láì fi àkókò ṣòfò, a ó tún máa lọ sí ẹ̀kọ́ tí ó kàn, èyí tí ṣe ẹ̀kọ́ 10. We are in lesson 10 today, and the lesson 10 topic is preserving God's word. Preserving God's word. Yes, preserving God's word. Pípa ọ̀rọ̀ Ọlọ́run mọ́. Yes, tá bá sọ̀rọ̀ nípa pípa ọ̀rọ̀ Ọlọ́run mọ́, ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà ni àwọn èèyàn ń gbà láti pa ọ̀rọ̀ Ọlọ́run mọ́ lẹ́ni, nípa kíkọ sí Bíbélì, nípa ṣíṣe Bíbélì èyí tí ó lè káàkiri. A rí pé ní ayé ìgbà kan wọ́n máa ń gbé ibi tí wọ́n kọ ọ̀rọ̀ Ọlọ́run sí, wọ́n máa ń gbé sínú àpótí ẹ̀rí. Ní ayé ìgbà yẹn, inú àpótí ẹ̀rí nìkan ló máa ń wà, kò sí ẹni tó lè ṣí bí kò ṣe àwọn àlùfáà nìkan. So tí wọ́n bá wọbẹ̀, tí wọ́n bá ṣí, tí wọ́n bá kà ohun tí wọ́n bá ti sọ, òun náà ni ó wà ńbẹ̀. Kò sí ẹni tó lè béèrè pé ṣé lóòótọ́ ni àbí kò rí bẹ́ẹ̀. Kò ṣeé ṣe, torí pé ohun tí wọ́n bá ti sọ pé ó wà ńbẹ̀, pé àwọn bá níbẹ̀, òun náà ni àwọn èèyàn lè gbọ́. So a rí pé nígbà tó yá, ó di pé lẹ́yìn tí Jésù wá sáyé, ó di pé a pín ọ̀rọ̀ náà káàkiri. Ó ní aṣọ ìkélé tẹ́ḿpìlì fàya. So aṣọ ìkélé yẹn òun ni ó bo ibi tí àpótí ẹ̀rí wà. So ní kété tí aṣọ ìkélé yẹn fàya, a rí pé ó di mímọ̀ káàkiri fún gbogbo ènìyàn. Gbogbo ènìyàn lè rí, gbogbo ènìyàn lè kà fúnra wọn. Òun náà ni èmi àti ẹ̀yin la ṣe ní òye nínú ẹ̀ lénìí. Oore ọ̀fẹ́ àti agbára tí a ó fi máa ní òye kíkún sí, Ọlọ́run á máa fi fún wa lórúkọ Jésù. So ẹ jẹ́ ká lọ wo àkọ́sórí tó wà nínú ẹ̀kọ́ yẹn. The grass wither, the flower fade, but the word of our God stands forever. Isaiah 48. Koríko ń rọ, ìtànná ń rẹ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run wa yóò dúró láéláé. Isaiah 48. Isaiah 48. A rí pé níbi tí a ti mú ọ̀rọ̀ yìí jáde, ó jẹ́ àkókò tí Ọlọ́run rán wòlíì Isaiah láti sọ fún àwọn ọmọ Ísírẹ́lì nípa ọ̀rọ̀ ìtùnú, nípa ọ̀rọ̀ ìmúbọ́sípò, láti padà sọ́dọ̀ òun Ọlọ́run, pé òun ti ṣe tán láti mú wọn padà bọ̀ sípò. Ọlọ́run ránṣẹ́ ìtùnú sí wọn, ó ránṣẹ́ sí wọn láti jẹ́ kí wọ́n mọ̀ pé ìrètí sì wà fún àwọn ní àkókò yẹn. So àkókò yẹn náà ni ọ̀rọ̀ yìí jáde. Ọlọ́run fẹ́ kí wọ́n mọ títóbi ọ̀rọ̀ rẹ̀. Ní àpẹẹrẹ tí ó mú jáde níbẹ̀ yẹn, pé koríko ń rọ, ìtànná ń rẹ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run yóò dúró, Ọlọ́run wa yóò dúró láéláé. Pé kò sí gbogbo nǹkan tó wà láyé yìí o, kò sí nǹkan tó permanent. Àti èèyàn, àwa tá ń sọ̀rọ̀ yìí gan, we human being, we are not permanent in this world. We are here for a certain time. We are here, maybe just it might be limited time. Some people might stay longer than other people. Even some people might stay longer than usual, but they will still go. One day they will still leave this world. So ó fi yé wa pé ayé kì í ṣe bí tí ẹnìkan ń dì mọ́ra tàbí tó ń wà mọ́yà, nítorí pé kì í ṣe bí tí èèyàn lè wà lọ títí láé. Èèyàn máa wà nínú ayé yìí fún sáà kan ni. Ní sáà tá fi wà níbẹ̀ yẹn, a gbọ́dọ̀ kíyèsára, torí pé ní sáà tá fi wà nínú ayé yẹn, ohun tá bá ṣe gbogbo ẹ̀ la ó lọ jẹ́
iṣẹ́, a ó lọ jábọ̀ fún ẹni tó rán wa níṣẹ́ nígbà tá a bá padà kúrò nínú ayé yìí, torí kò sí ẹni tí ò ní lọ. Tí a ò bá kú, tá a bá kọ̀ tá ò bá kú, tó bá dọjọ́ kan Jésù yóò dé. Níjọ́ tí Jésù bá dé, ó di dandan gbogbo èèyàn náà ló máa padà, torí gbogbo ayé yìí ló máa padà parẹ́ pátápátá. A ó mú àwọn àyànfẹ́, a ó sì fi àwọn tí kò bá ṣe àyànfẹ́ sílẹ̀, ṣùgbọ́n tó bá tún yá, gbogbo àwọn tó kù yẹn a ó padà wá síwájú ìtẹ́ ìdájọ́. So ìdájọ́ wà fún gbogbo èèyàn, òǹkálùkù wà ní apá ibi tí ó yẹ fún láti wà. Ẹni tó yẹ kó wà ní apá ọ̀tún yóò wà níbẹ̀, ẹni tó yẹ kó wà ní apá òsì yóò wà níbẹ̀. So méjì náà ni, ọ̀run rere àti ọ̀run àpáàdì. So heaven and hell. So one at the right hand of God, one at the left hand of God. So whichever that comes your way, according to how you tread your path in this world, whichever that comes your way is where you are going to live forever. So that means, and you have the power to choose which one is coming to your way. That is it. A ní agbára láti yan èyí tó máa wá sí ọ̀nà wa. So gẹ́gẹ́ bí àkọ́sórí yẹn ti ń sọ fún wa pé koríko ó máa rọ o, ìtànná ó máa rẹ̀. Èèyàn, a fi èèyàn náà wé koríko ní àkókò yẹn. Èèyàn náà máa ṣe kíni? Ó máa kú, ó ti di dandan. Ó máa lọ, kò lè wà ńbẹ̀ títí láé. Nígbà tó bá lọ, kí ló fẹ́ jábọ̀? So ẹ jẹ́ ká kíyèsára, gbogbo àwa tá kàn ń palẹ̀ mọ́, tá kàn ń palẹ̀ gbogbo nǹkan mọ́, tá kàn ń palẹ̀ mọ́ sọ́dọ̀ ara wa, à ń palẹ̀ mọ́ sọ́dọ̀ ara wa. Ṣé a ò ní fi nǹkan yẹn sílẹ̀ tó bá yá? Ṣé a ò ní fi sílẹ̀ lọ́jọ́ kan? Gbogbo ń tá lọ tọ́jú pamọ́ yẹn, ta ló sọ fún wa pé àwa la máa padà ná? Owó tá lọ tọ́jú pamọ́ síbì kan, ta ló sọ fún wa pé àwa la máa padà ná? Ṣé a mọ ìgbà tí àkókò máa tó ni? A ò nílò ẹ̀, ṣùgbọ́n a ṣáà ń tọ́jú ẹ̀jọ, a ṣáà ń tójọ síbẹ̀, àkókò wo gan là ń tójọ fún? Màá wo ẹlòmíì bàbá tó máa ti wà bíi 70, tó máa wà bíi 75, tó máa wà bíi 80, a sì tún máa tọ́jú billions of naira, millions of pounds, a tún máa sì tọ́jú ẹ̀ sákàn, a tún máa fi kún, tó bá tún ti ń rí, a tún máa fi kún. Ọjọ́ wo ló ń tọ́jú ẹ̀ dé? Ṣé ìgbà tó bá kú ló ń tọ́jú ẹ̀ dé ni? Torí mo máa ń ro kinní yẹn pé kí ló dé téèyàn ó ti wà nírú èjì yẹn tí ó dẹ̀ tún sì mọ wo pé òun sì fẹ́ fi owó pamọ́ ni. Kò ní rò pé àkókò tí ń súnmọ́ láti lọ, owó tí òun kó pamọ́ yìí, kí ni ìwúlò ẹ̀ níbẹ̀? Kí ló dé tóun fi ran àwọn èèyàn? Ẹlòmíì kú nítorí ebi ló pa ẹlòmíì kú, ṣùgbọ́n ẹni tó ní oore ọ̀fẹ́ tó tójọ pamọ́ yẹn kò fẹ́ fọ́n ká, ó ṣà ń fi kún ni. Ibi tó ti yẹ kí ó yọwọ́ pé okay o, mo ti pé 80 years nísìn, ibi tí mo ti ń gbaṣẹ́ yìí jẹ́ ìyọ̀ǹda ẹ̀ fún ẹlòmíì náà. Kí mélòó ló kù tí ọjọ́ fi pé? Èyí tó ti tójọ́ yìí kò lè jẹ́ tán tó fi máa kú, á ṣe tún máa lé pé no, wọn gbọ́dọ̀ gba abẹ yẹn mọ́ ń lọ́wọ́, tòró tún sì fẹ́ máa tójọ́. So gbogbo àwọn nǹkan wọ̀nyí ó ní àkọ́sórí yẹn sọ fún wa wípé koríko ń rọ o, ìtànná ń rẹ̀. Tí a bá wá kú tán, kí ni yóò jẹ́ èrè wa nígbà tí a ò ṣe? Lásárù àti ọlọ́rọ̀ ń gbà yẹn, ọlọ́rọ̀ ṣáà ń tójọ ni. Ó yẹ kó rọra ya díẹ̀ fún Lásárù láti jẹ, ṣùgbọ́n ń tójọ ni. Lásárù ò ní oore ọ̀fẹ́ láti súnmọ́, láti gbà lọ́wọ́ ẹ̀, ṣùgbọ́n nígbà tó ń kú tán kọ́ gbogbo nǹkan tó fi ilẹ̀ yẹn, ǹjẹ́ àwọn ẹbí ẹ̀, ǹjẹ́ òun gan ò máa pìtì wọn níbi tó wà nígbà tó rí bí wọ́n ṣe ń gbé ìgbé ayé yẹn? Òun gan pìtì wọn níbi tó wà pé tí wọ́n yìí gan tó burú ju tó ń lọ. Ìdí nìyẹn tó fi ń sọ pé kí Ọlọ́run fún un láàyè, kí Jésù gbà kó ń rán Lásárù kó lọ sọ fún wọn pé tí Lásárù bá ti pòkú dìde láti sọ, yóò yé wọn dáadáa. Ṣùgbọ́n kò sí oore ọ̀fẹ́ yẹn, torí pé àwọn wòlíì wà nú ayé, wọ́n ń sọ̀rọ̀ ní àkókò yẹn, àwọn èèyàn Ọlọ́run náà wà tán sọ̀rọ̀. Bẹ́ẹ̀ náà ló ṣe rí ní àkókò yìí. Àwọn kan ti lọ tí wọ́n fi ogún yẹn lẹ̀ tá jẹ fún wa, wọ́n fi ilẹ̀ lóòótọ́, a jẹ ogún yẹn, ó wà ní ìkáwọ́ wa. Àwa náà bẹ̀rẹ̀ sí jayé. Nígbà tá ń jayé yẹn, wọ́n ní oore ọ̀fẹ́ láti rí bá a ṣe ń jayé. Àwọn náà ń sunkún pé wọ́n bá dẹ̀ rẹ́ni tí ó sọ fún wọn, ṣùgbọ́n kì í ṣe pé àwọn èèyàn ò sọ o.
à ń gbọ́ lórí social media, à ń gbọ́ ní gbogbo bí, lórí TV, lórí rédíò, tá bá dé church à ń gbọ́. Ṣùgbọ́n kàkà kí a gbọ́, akọ tí ikún àgbọ́. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Oore ọ̀fẹ́ àti agbára tí a ó fi gbọ́, Ọlọ́run ó fi fún wa. Ṣùgbọ́n ẹ jẹ́ kí a kíyèsára, nítorí pé tí a ò bá kíyèsára níbi tí ayé dé dúró yìí, ọ̀pọ̀lọpọ̀ wa ìwà pásítọ̀ la máa wò tá fi ní gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run mọ́. Ìwà pásítọ̀ la máa wò tá fi ní sin Ọlọ́run mọ́. Ìwà pásítọ̀ la máa wò tá fi ní jẹ́ ọmọ Ọlọ́run mọ́ rárá tí a ò bá kíyèsára dáadáa. Torí pé èṣù náà mú kí ọ̀pọ̀lọpọ̀ pásítọ̀ ń ṣe nǹkan ṣìwàwù. Tán bá wá ṣìwàwù yẹn, sódà á lè máa wo ìwà tán ń wù yẹn láti ṣe kíni, láti máa sọ pé mi ṣe mọ́, mi tún dé church mọ́. Torí pé pásítọ̀ ṣe nǹkan burúkú ni. Kì í ṣe pé kì í ṣe ẹ̀bi pásítọ̀ náà. Èṣù ń wọ́nà láti mú gbogbo èèyàn balẹ̀ ni o. So yóò yá pásítọ̀ náà ló ń gbà mí láti ṣe nǹkan burúkú. So tó bá ti wá yá wọn lò yẹn, ṣé a wá sọ pé torí a lọ sọ́run mọ́? Torí nígbà tá bá sọ pé a bínú torí àwọn pásítọ̀ ń ṣe nǹkan tí ò dáa, tá bá la bínú àgbọ́rọ̀ Ọlọ́run mọ́, at the end of the day, tá bá wá dé ọ̀run, kí la fẹ́ sọ fún Ọlọ́run nígbà tó bá ń bi wá pé ṣé torí pé pásítọ̀ yóò dọ̀run nìwọ náà ṣe ní wọlé báyìí? Kí la fẹ́ sọ? So ẹ jẹ́ á kíyèsára. So tí a bá ibi tá bá ti gbọ́ mẹ́sẹ̀jì, tá bá ti rí pé ọ̀rọ̀ Ọlọ́run tó tọ́ náà ń sọ, ẹ jẹ́ ká fọkàn farabalẹ̀ láti gbọ́. Pásítọ̀ yẹn ìbá àti ìwà burúkú, ẹ má jà wo ìwà tó wù, ṣùgbọ́n tó bá ṣáà ti sọ ọ̀rọ̀ tó dára, ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ yẹn ká mú lò. Ohun tí ó bá yẹ ká ṣe, ẹ jẹ́ ká ṣe. Ìwà tó bá dáadáa tó bá yẹ ká hù, ẹ jẹ́ ká hù. So kí Ọlọ́run kó ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. Ẹ jẹ́ ká tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa. So devotional thought, ẹ jẹ́ ká lọ wo àṣàrò fún ìfọkànsìn. Devotional thought. God's word is a precious gift. Live it, teach it, and share it daily, so it can transform life for generations. God's word is a precious gift. Teach it, live it, teach it, share it daily, so it can transform life for generations. Ọ̀rọ̀ Ọlọ́run ó là ń sọ̀rọ̀ nípa ẹ̀ bí. Ó jẹ́ ohun tí ó ṣe iyebíye, ohun tí Ọlọ́run fi ránṣẹ́ sí wa, tó ní ká máa pamọ́ láti ìran kan dé ìran kejì, ká máa ṣe kíni, ká máa tẹ̀síwájú láti máa fi léra wa lọ́wọ́. Ọ̀rọ̀ yẹn jẹ́ ọ̀rọ̀ tó ṣe iyebíye. So ọwọ́ wo làwa náà fi mú wá mú lénìí? Ṣé ọwọ́ iyebíye la fi mú ni, àbí a kàn fọwọ́ yẹpẹrẹ mú? So ọ̀rọ̀ Ọlọ́run ó ṣe iyebíye. So ẹ̀kọ́ yìí wá fi ń yé wa pé a gbọ́dọ̀ máa gbé ìgbé ayé rẹ̀. Live it. That is, live a life that is dedicated to God. Live a life that is worthy of praise to God. Live a life that people will see and they will turn back to God. Ká gbé ìgbé ayé rẹ̀. Ó tún wá ní ká máa kọ́. Teach it. Gbogbo ìwà wa, ìṣe wa, ó gbọ́dọ̀ máa kọ́ àwọn ènìyàn. Kò dìgbà tá bá bọ́ síta, tá bá ń sọ̀rọ̀ nìkan. Tá bá ń sọ̀rọ̀, ẹ jẹ́ kí ọ̀rọ̀ wa kọ́ àwọn ènìyàn. Tá bá tún hùwà náà, ẹ jẹ́ kí ìwà wa kọ́ àwọn ènìyàn. Kò sí ìta lè yọ kúrò nínú ara wọn nínú méjèèjì. Tí ọ̀rọ̀ wa bá ń kọ́ àwọn ènìyàn, tí ìwà wa ò bá kọ́ àwọn ènìyàn, ó ní àpẹẹrẹ tí mo ṣe lẹ́ẹ̀kan pé torí pé ọ̀pọ̀lọpọ̀ pásítọ̀ ń ṣìwàwù, ó ní ó mú kí ọ̀pọ̀lọpọ̀ padà tán fi máa dé ọ̀run àpáàdì. Torí pé ìwà pásítọ̀ náà ń wò, wọn ò wo ìbárìn tí wọ́n bá Ọlọ́run rìn mọ́, ṣùgbọ́n ìwà pásítọ̀ náà ń wò. So bẹ́ẹ̀ náà ni àwa pásítọ̀ náà gbọ́dọ̀ kíyèsára. A gbọ́dọ̀ gbìyànjú láti máa rò dáadáa pé ìwà tí mò ń hù yìí ṣó bá ọ̀rọ̀ tí mò ń sọ ṣó bá mu. So bàbá ṣe ń bẹ́ràn wí, a gbọ́dọ̀ máa bẹ́ràn wí. So bí pásítọ̀ ó ṣe àtúnṣe lọ́dọ̀ tiẹ̀, bẹ́ẹ̀ náà ni ẹni tí kìí ṣe pásítọ̀ ó ṣe àtúnṣe tiẹ̀. Torí pé gbogbo wa bákan náà la rí níwájú Ọlọ́run. Ọlọ́run kàn fi àwọn kọ̀ọ̀kan sípò láti máa darí àwọn èèyàn ni. Kìí ṣe pé àwọn èèyàn yẹn wọ́n special lọ́dọ̀ Ọlọ́run ju àwọn tó fi sípò lọ. Ẹlòmíì wà nínú ìjọ tó jẹ́ ọmọ ìjọ, ṣùgbọ́n lójú Ọlọ́run
tó ṣe pàtàkì ju pásítọ̀ tó wà lórí ìjọ yẹn lọ tó dẹ̀ jẹ́ ọmọ ìjọ tó dẹ̀ ṣe pàtàkì ju pásítọ̀ lọ. So gbogbo àwọn nǹkan wọ̀nyí ló ń kálukú wa gbọ́dọ̀ máa kíyèsí. So pé a ti jẹ́ pásítọ̀ ìyẹn ò tí fún wa ní kọ́kọ́rọ́ sí ìjọba Ọlọ́run. Pé a ti jẹ́ rẹ́fẹ́rẹ́n àbá jẹ́ òṣìṣẹ́ nínú ìjọ kò tí ì fún wa ní kọ́kọ́rọ́ pé a ti ní permanent kìíní láti wọ ibẹ̀ kò tí ì fún wa o. Òun kálukú wa lájọ ń ṣiṣẹ́ tọ́ bí ọmọ ìjọ ṣe ń ṣiṣẹ́ tọ́ bẹ́ẹ̀ ni pásítọ̀ ń ṣiṣẹ́ tọ́. So ìwà tá a gbọ́dọ̀ wù ẹ jẹ́ kó bá ọ̀rọ̀ tá a bá sọ mu. Tá a bá ti wàásù fáwọn èèyàn pé kán fàyè wọn fún Jésù, tá a bá ní kán gbégbé ayé mímọ́, tá a bá ní kán sá fún ẹ̀ṣẹ̀, àwa gangan tá a sọ a gbọ́dọ̀ kọ́kọ́ sá fún ẹ̀ṣẹ̀, a gbọ́dọ̀ kọ́kọ́ gbégbé ayé mímọ́ yẹn, a gbọ́dọ̀ kọ́kọ́ rìn ní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yẹn ti ń sọ. Ó ní àyè àṣàrò fún ìfọkànsìn ló ń sọ fún wa devotional thought. That is what it is telling us, that we should live according to the word. If you don't dilute the word, if you don't speak it in a corny way, so you have to live according to that word. If you are speaking the truth, live according to the truth. Truly, when you are speaking the truth and you live according to the truth, you must teach that truth. It's a must. That truth must be taught. Ẹ kọ́ àwọn èèyàn ní òtítọ́ yẹn. So àwa gbọ́dọ̀ máa pín káàkiri ní gbogbo ibi tá bá dé. Share it on daily basis. Wherever you go, share the word of God. There are many ways to share the word of God. Not until you started even talking. But whenever you get to a place, let your life preach to them. Jẹ́ kán kọ́ ẹ̀kọ́ lára àwọn ìwà tàbí àwọn ìgbésẹ̀ tá bá máa gbé. Ọlọ́run á ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. Ẹ jẹ́ kí a wá lọ sínú ẹ̀kọ́ yẹn gangan bí a ti ń lọ. Ọlọ́run á máa ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. Ìtúpalẹ̀ ẹ̀kọ́ òní àwà bẹ́yìn. So ẹ jẹ́ ká wo apá kìíní, the transmission and colonization. The transmission and colonization láti àtọwọ́dọ́wọ́ tàbí àtẹnudẹ́nu àti ìgbàwọlé. Láti àtọwọ́dọ́wọ́, àtẹnudẹ́nu tàbí àti ìgbàwọlé. So the transmission and colonization. So àwọn ẹsẹ̀ Bíbélì tó wà ńbẹ̀, the Bible passage there. Deuteronomy chapter 6 verse 6 to 7. Then Luke chapter 24 verse 44. Then John chapter 14 verse 26. Then 2 Timothy chapter 3 verse 16. Then Revelation 7:9. Màá kà lẹ́ẹ̀kan sí àwa tá bá fẹ́ kọ́lẹ̀. A lè máa kọ́lẹ̀ bí mo ṣe ń pè fún wa yẹn. Àwa tí a bá níwèé yẹn, a lè kọ sílẹ̀ so that you can read on your own when you are alone. But for now, you can write it down. God will help us as we do so in the mighty name of Jesus. Deuteronomy chapter 6 verse 6 to 7. Then Luke chapter 24 verse 44. Then John chapter 14 verse 26. 2 Timothy chapter 3 verse 16. Then Revelation chapter 7 verse 9. Revelation chapter 7 verse 9. So abatikole alimaka ní àkókò tí a bá rí àyè láti kà. Ọlọ́run á ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. So màá ka ẹyọ kan tó wà nínú ìwé ọwọ́ wa yìí. Àwa tí a bá dẹ̀ níwèé, a lè máa fi ọkàn bá mi lọ. Just follow with all your heart. God will help all of us in the mighty name of Jesus. So I'm going to read the one in the manual. That is 2 Timothy chapter 3 verse 16. Yes. All scripture is given by inspiration of God and is profitable for doctrine, for reproof, for correction, for instruction in righteousness. 2 Timothy chapter 3 verse 16. Ó ní gbogbo ìwé mímọ́ tí ó ní ìmísí Ọlọ́run ni ó ní èrè fún ẹ̀kọ́, fún ìbániwí, fún ìtọ́ni, fún ìkọ́ni tí ó wà nínú òdodo Ọlọ́run. Tá bá wo ibi tí a kà yẹn, gbogbo àwọn nǹkan tó wà ńbẹ̀ yẹn, tá bá lè gbìyànjú láti fàlà sí ìdí àwọn nǹkan kọ̀ọ̀kan, you can underline some things there. So all the scripture is given by God, by inspiration of God, and is profitable for doctrine, for reproof, for correction, for instruction
in righteousness. So tá bá wò kí ni àárín yẹn sọ fún wa? Ó ń sọ fún wa nípa pé ìwé mímọ́ ó jẹ́ ohun tí ọ̀rọ̀ tí Ọlọ́run rán sí wa láti fi ṣe kíni, láti fi tọ́ wa sọ́nà, láti fi darí wa, láti fi bá wa wí, láti fi mú wa mọ̀ ibi tó ti yẹ ká ṣe àtúnṣe nígbà tó bá yẹ ká ṣe àtúnṣe. So gbogbo àwọn nǹkan wọ̀nyí tá a bá ti ń kà á gbọ́dọ̀ máa fi sí ìṣe wa ni. So tá bá ṣe ẹsẹ̀ gbé inú Bíbélì náà la máa padà sí láti rí òtítọ́ bí ó ṣe yẹ ká rìn. Tá bá ti ṣe nǹkan tí ò dára inú Bíbélì náà la máa padà sí láti lọ ṣe àtúnṣe. So gbogbo nǹkan tá bá ń wá láyé inú Bíbélì náà ló wà. So ọ̀rọ̀ tá bá kà ń bẹ̀ ó gbọ́dọ̀ bá wa wí. Tá bá ti lọ kábi tó bá wa wí torí gbogbo ẹ̀ ló wà ń bẹ̀, ṣùgbọ́n ó ṣeé ṣe kí ká máa pẹ́ sílẹ̀. Ó ṣeé ṣe kí bóyá pásítọ̀ wa gan ni ò mẹ́nu bà. Tá bá ń lọ sí ìjọ kan, tá bá ń lọ bẹ̀, tá ti ń lọ ọ̀sẹ̀ kìíní, ọ̀sẹ̀ kejì, ọ̀sẹ̀ kẹta, ọ̀sẹ̀ kẹrin, ọ̀sẹ̀ karùn-ún, ọ̀sẹ̀ kẹfà, ọ̀sẹ̀ keje, ọ̀sẹ̀ kẹjọ, ó ń lọ sọ́sẹ̀ mẹ́wàá. Àwa ń lọ ní gbogbo ọ̀sẹ̀ mẹ́wàá yẹn, pásítọ̀ tiẹ̀ tí ì sọ ọ̀rọ̀ tó bá wa wí ńjọ́ kankan. Ẹ jẹ́ ká gbà pé ibẹ̀ yẹn kì í ṣe ibi tó yẹ ká wà, torí pé kò sí òtítọ́ níbẹ̀. Torí pé kò yẹ kéèyàn dúró fún ọ̀sẹ̀ mẹ́wàá kó tó gbọ́ òtítọ́ rárá. Torí ọ̀pọ̀lọpọ̀ wa ní oore ọ̀fẹ́ lọ títí láti máa ní ààyè láti ka Bíbélì yẹn, láti ṣí dáadáa bó ṣe yẹ ká kà nílé. Ọ̀pọ̀lọpọ̀ ò tiẹ̀ ráàyè ká rárá. Ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ń ṣí lẹ́ẹ̀kọ̀ọ̀kan ni wọ́n ń ṣí. So a ò fi bẹ́ẹ̀ ráàyè ká bí ó ṣe tọ́ àti bó ti yẹ léè tí ò dára tó. Ó yẹ ká ní ààyè fún ọ̀rọ̀ Ọlọ́run, ṣùgbọ́n gbà tí àwa tún ní ààyè láti kà tó yẹn, tí a tún wá ń lọ chọ́ọ̀chì tá ò tún gbọ́ nǹkan kan tó lè ṣe kíni, tó lè tọ́ wa sọ́nà. Ẹ jẹ́ ká gbà pé ibi tí à ń lọ yẹn kì í ṣe ibi tó yẹ ká wà gangan la wà. Wrong place la wà. So a gbọ́dọ̀ lọ chọ́ọ̀chì lọ́sẹ̀ kìíní, ọ̀sẹ̀ kejì, ọ̀sẹ̀ kẹta ká má gbọ́ ọ̀rọ̀ kankan tó bá wa wí. Ọ̀rọ̀ tán bá sọ níbẹ̀ a gbọ́dọ̀ rí èyí tó bá wa wí tí ó jẹ́ ká lè ṣe àtúnṣe, torí pé ọ̀rọ̀ Ọlọ́run wà fún ìbáwí, ó wà fún ìtọ́ni. Àwọn ọ̀rọ̀ yẹn gbọ́dọ̀ tọ́ wa sọ́nà. Ọ̀nà tá à ń sọ ó jẹ́ ọ̀nà ti ìjọba Ọlọ́run. Ọ̀rọ̀ tá máa gbọ́ ní ilé ìjọsìn ó gbọ́dọ̀ tọ́ wa sí ọ̀nà ìjọba ọ̀run, kì í ṣe kó tún máa tọ́ wa sí ọ̀nà tayé ìsì nìkan. Ó ní lẹ́ni ọ̀pọ̀lọpọ̀ ìjọ wọ́n ń sọ ọ̀rọ̀ àdídùn láti jẹ́ kí àwọn èèyàn dúró, èyí tí Ọlọ́run ò lọ́wọ́ sí. Ibi tá bá ń gbọ́ àwọn ọ̀rọ̀ àdídùn yẹn kì í ṣe ibi tó yẹ ká wà. When you continue listening to sweet words, you will not know when you will go astray. You will not know when you will go out of in the presence of God. If you will be there physically, but spiritually you left already. God will help us in the mighty name of Jesus. Ẹ jẹ́ ká tẹ̀síwájú ní ibi ẹ̀kọ́ yẹn. So according to Deuteronomy 6 chapter 6 verse 6 to 7, before being written down, God's word was passed on through oral storytelling. Patriarchs like Abraham, Isaac, and Jacob share God's promises and taught their children about his covenant. Praise the Lord. So it was passed from generation to generation. If we look at Abraham, in his own days, nothing is written down, but everything was passed through storytelling. What has happened before the birth of Isaac, everything that happened when Isaac was mature, Abraham was able to tell. He told the story to Isaac. Everything that happened in the past, that Isaac was not there then, Abraham was able to pass everything on to Isaac. Ó sọ fún Isaac. Nípa gbígbọ́ ni Isaac fi gbọ́, kì í ṣe nípa kíkà, torí pé a ò tí ì kọ sílẹ̀ ní àkókò yẹn. Nígbà tí Isaac náà dàgbà tó ń dògbó, ó mú gbogbo àwọn ọ̀rọ̀ yìí, ó tún fi ránṣẹ́, ó sọ fún àwọn ọmọ tiẹ̀ náà, ó pàṣẹ sọ́dọ̀ Jacob. So bẹ́ẹ̀ ni májẹ̀mú yẹn ń tẹ̀síwájú.
àkókò yẹn ò tí ì kọ sílẹ̀ ṣùgbọ́n ó wà ní sísọ nípa ọ̀rọ̀ sísọ. So òun ló wá dàbí bí ìgbà téèyàn ń sọ ìtàn ni wọ́n ṣe ń pe àwọn ọmọ jókòó láti sọ fún wọn ní àkókò yẹn kí ọ̀rọ̀ yẹn kó lè ṣe kíni, kó lè máa tẹ̀síwájú, kí wọ́n lè mọ májẹ̀mú Ọlọ́run, kí wọ́n lè mọ ohun tí Ọlọ́run ní fún wọn, kí wọ́n lè mọ ibi tí Ọlọ́run mú wọn lọ. À ń pàṣẹ àwọn ọ̀rọ̀ yìí, à ń sọ fún wọn láti máa mú wọn tẹ̀síwájú. So bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ yẹn ṣe ń tẹ̀síwájú. So tá bá wò láti Genesis yẹn títí dé Deuteronomy yẹn bí ó ṣe ń lọ nìyẹn títí tó fi dé àkókò Mósè. So àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ kọ sílẹ̀ ó jẹ́ èyí tí Ọlọ́run fi ránṣẹ́ sí Mósè, tí Ọlọ́run fúnra rẹ̀ kọ sára òkúta. Àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ kọ sílẹ̀ nìyẹn tó wà nínú ìtàn pé ó wà lákọọ́lẹ̀. So èyí tí Ọlọ́run fi ránṣẹ́ yẹn gangan ó ní àkọ́kọ́. So later God began to instruct leaders like Moses and Jeremiah to record his words. This marked the start of preservation of his instruction in written form for future generation. So gẹ́gẹ́ bí mo ti sọ lẹ́ẹ̀kan, nígbà tó tó àkókò Ọlọ́run ránṣẹ́ sí Mósè. Èyí tí Ọlọ́run fi ránṣẹ́ sí Mósè yẹn òun ló ṣe àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ kọ lẹ̀. So àti ìgbà yẹn ni Ọlọ́run fún wọn ní ìmọ̀ràn láti máa ṣe kíni, láti máa kọ àwọn ọ̀rọ̀ wọ̀nyí sílẹ̀ kí wọ́n má bàa gbàgbé. God gave them that instruction to write the word of God, to write all his word, to write it down so that they can easily pass it from generation to generation. À ń sọ̀rọ̀ bí ọ̀rọ̀ Ọlọ́run bó ṣe di tí à ń gbà láti ibìkan sí ibòmíì lénìí, òun ni à ń sọ̀rọ̀ nípa ẹ̀. So a rí i pé àkórí ẹ̀kọ́ yẹn tòní ó sọ nípa pípa ọ̀rọ̀ Ọlọ́run mọ́, preserving the word of God. So a rí i pé bí ọ̀rọ̀ yẹn bí a ṣe ń pamọ́ láti ìran kan tó ń bọ́ sí ìran míì, òun náà ni a mẹ́nubà ní díẹ̀díẹ̀ yẹn. So láti orí Mósè lọ a bẹ̀rẹ̀ sí kọ sílẹ̀. A rí i pé Mósè kọ ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Àkókò Jeremiah kọ tiẹ̀ sílẹ̀. Àwọn kọ̀ọ̀kan míì náà tí a ò lè máa ṣẹ̀ṣẹ̀ máa dárúkọ tí a bá lọ ka Bíbélì wa, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló kọ ọ̀rọ̀ sílẹ̀. Kì í ṣe àwọn méjì yẹn. Lúùkù kọ ọ̀rọ̀ sílẹ̀ lákòókò tí Jésù lọ tán. Lúùkù kọ gbogbo. A rí i pé Paul àpọ́stélì ó kọ èyí tó pọ̀. So ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló kọ ọ̀rọ̀ sílẹ̀ bẹ́yẹn tí Ọlọ́run lò wọ́n láti kọ sílẹ̀ tí èmi àti ẹ̀yin ń dé bá lénìí tí a lè ń kà. Ọlọ́run á ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. So àwọn ọ̀rọ̀ tán kọ sílẹ̀ yìí ó jẹ́ nǹkan tí ó wá wúlò fún wa lénìí. So Jewish scribe like the Masoretes carefully copy the scripture with strict accuracy. They show deep respect for God's word. Psalm 119 verse 89. Tabaka bẹ̀yẹn ó tan ìmọ́lẹ̀ sí nǹkan tá à ń sọ yìí. If you can read that place, Psalm 119 verse 89. Because of our time, we are not going to open it now, but you can read on your own. So if you read that place, it shed light to what I'm about to say. Implies that while human preserve it, God's word remain eternal. As we continue preserving the word, it remain eternal. So people like like Masoretes. Who are the Masoretes? Wọ́n jẹ́ àwọn ará Júù, àwọn ẹ̀yà àwọn kan nínú àwọn Júù ni tí wọ́n kóra wọn jọ láti mú kí ọ̀rọ̀ Ọlọ́run kó nítumọ̀ sí àwọn ènìyàn. Wọ́n jẹ́ àwọn tó kóra wọn jọ láti tún ọ̀rọ̀ Ọlọ́run láti ṣe ní ọ̀nà tí yóò gbà yé àwọn ènìyàn dáradára. Ó dàbí kéèyàn kọ nǹkan sílẹ̀ ń sìn kó má fi àmì sí. Àmì àìsàmì ń bẹ yẹn ẹ lè má lè pè ní n tó jẹ́ gangan. Tá bá fẹ́ sọ pé òwúrọ̀ ń sìn tí a ò bá fàmì sí, a lè pè ní nǹkan míì, a lè má pè ní n tó jẹ́. So ó lè wá túmọ̀ nǹkan míì fún wa. So they are the one that make the word of God to have meaning to people. Where they're supposed to be full stop, they put full stop. Where they're supposed to be comma, they add comma, so that when you read to a certain point, you will know that this paragraph end here and you start another one, so that you will not combine everything together. Wọ́n fi àwọn nǹkan kan wọ́n fi tún ọ̀rọ̀ Ọlọ́run ṣe láti jẹ́ kó tètè yé àwọn èèyàn dáradára.
torí pé tí gbogbo ẹ̀ bá kàn wá lọ ṣàgbà bọ́n ṣe kọ́ ní ìbẹ̀rẹ̀, torí pé bí òye bá ṣe yé oníkálùkù sí bẹ́ẹ̀ náà ló ṣe ń gbé nǹkan kalẹ̀. So bí wọ́n ṣe kọ́ níbẹ̀rẹ̀ tán bá ní kán máa tẹ̀síwájú bẹ́ẹ̀ yẹn, ọ̀pọ̀lọpọ̀ ò ní mọ ìtumọ̀ ọ̀rọ̀ yẹn, torí pé wọ́n á túmọ̀ ẹ̀ lọ síbòmíì nígbà tó bá ti jọ ọ̀rọ̀ míì. Torí àwọn ọ̀rọ̀ kan wà tó yẹ pé a lè pè lóríṣi ọ̀nà méjì, a lè pè lóríṣi ọ̀nà mẹ́ta. So tí a ò bá wá kíyèsí, ó ṣeé ṣe kí a má pè bó ṣe yẹ kó jẹ́. So àwọn Másórẹ́tì yìí wọ́n ṣe àwọn àtúnṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan nínú ọ̀rọ̀ Ọlọ́run. So God's vision is for His word to reach all people. So the Bible has been translated into many languages to make it accessible to all. The Septuagint and Vulgate help spread it globally. A ṣe kíni, a ti túmọ̀ ọ̀rọ̀ Ọlọ́run sí ọ̀pọ̀lọpọ̀ èdè. So àwọn èèyàn kan ló tú sí Yorùbá, àwọn èèyàn kan ló tú sí òyìnbó, àwọn oníkálùkù èdè ni wọ́n tú sí. If you are a Portuguese, there is Bible that is written in Portuguese. If you are a British, the one that is written in English is for you. If you are a Scottish, there is Scottish Bible. So anything you be, any tribe, from any tribe you come, you have. So there is the word of God is translated into that language, in French, Spanish, all those languages. The word of God is translated into each languages for people to access the word of God, for them to be able to read on their own, not for them to listen to people. Maybe some people might be twisting the word of God, but when they twist the word of God, you can easily go back to the Bible and read on your own. That is why it is translated for everybody to be able to read. So tí gbogbo wa bá wá ní oore ọ̀fẹ́ láti kà, báwo ni wọ́n ṣe wá fẹ́ máa yàn wá jẹ láti sọ ọ̀rọ̀ tí a ò ní lè mọ̀ pé eléyìí jẹ́ òtítọ́ tàbí kò jẹ́ òtítọ́. A gbọ́dọ̀ lè mọ̀ láti lẹ́yìn ìgbà tí Jésù ti wá sáyé, ó ti fi ìtàn ìmọ́lẹ̀ sí gbogbo nǹkan. So eléyìí túmọ̀ sí pé ibi tí a bá ti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, a ní oore ọ̀fẹ́ láti lọ tún yẹ̀wò fúnra wa nígbà tá a bá délé. You have that grace to go back home and open your Bible and read and check if what you have heard from people, maybe the pastor that preach, what you have heard from there, maybe it is true or not. You have the grace to open the Bible and find out how true it is. God will help us in the mighty name of Jesus. So òtítọ́ tó bá wà nínú ọ̀rọ̀ Ọlọ́run, ẹ jẹ́ ká padà sínú Bíbélì ká lọ wò ó bóyá ohun tí wọ́n sọ yẹn, bóyá òtítọ́ yẹn ti farahàn bẹ́ẹ̀ àbí kò farahàn. Tí ò bá ti farahàn, ká tètè ṣe kíni, kí á tètè gbọ́n ẹsẹ̀ wa, bóyá ibi ibẹ̀ yẹn, bóyá wọn ò ní òye tó láti sọ òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run ni. Tí ó bá ṣeé ṣe, tí a bá wà ní oore ọ̀fẹ́ láti lè sọ pé nǹkan tẹ́ sọ yìí kì í ṣe òtítọ́, ẹ jẹ́ ká sọ. Tí a ò bá ní oore ọ̀fẹ́ láti lè sọ, ẹ jẹ́ ká wá ibi tí wọ́n ti ń sọ òtítọ́ yẹn gangan, ká lọ síbẹ̀. So gbogbo ibi tá a bá dé, tá a bá ti bá òtítọ́ pàdé, tá a bá jókòó síbẹ̀, ó ṣeé ṣe kán padà sì wá darí. Ètò wà ń bẹ nìyẹn. Àǹtí àbá ti wá lè ka Bíbélì fúnra wa, kò sí bá a ṣe fẹ́ mọ òtítọ́. Bíbélì ní ẹ̀yin ó mọ òtítọ́, òtítọ́ yóò sì sọ yín di òmìnira. Báwo la ṣe fẹ́ òtítọ́ ṣe fẹ́ sọ wá di òmìnira nígbà tá a bá mọ òtítọ́ yẹn? So when you know the truth, it is when you know it as the truth that truth can set you free. You can never be free from the truth that you don't know. You can never be set free if you don't know the truth. That means gbogbo nǹkan bá ti sọ, òun náà ni a ó gbà. Tán bá sọ pé báyìí ibi báyìí lọ́nà, à ń torí pé a ò mọ òtítọ́ yẹn, ibẹ̀ náà ni a ó darí sí tá ó máa lọ. So you have to be able to read on your own on daily basis. That is why it is translated to every languages. So there is no excuse for you, because the Bible is in any language that you are speaking. So you can get the Bible of that language that you are speaking, so that you can be able to read on your own to know the truth. God will help us in the mighty name of Jesus. I said God will help us in the mighty name of Jesus.
ẹ jẹ́ kí a tẹ̀síwájú nínú ibi tí à ń kà lọ yẹn. God's vision is for his word to reach all people. So ohun tí Ọlọ́run fẹ́ ni pé kí ọ̀rọ̀ ẹ̀ kó dé ọ̀dọ̀ gbogbo ènìyàn. Ìdí nìyẹn tá a fi tú sí gbogbo èdè. So God guided Jewish leaders to affirm the Old Testament as affirmed by Jesus. Then early church leaders recognized New Testament book through apostolic authorship, sound doctrine, and acceptance by believers, ensuring only God's inspired written were included. Praise the Lord. Praise the living Jesus. So the leaders then, the Jewish leader then, they combine the word of God together. So when they combine it together, they produce the Bible. So the Old Testament, they produce the Old Testament first. All the things that have been happening, that was what they gathered together. And the word that God spoke to them directly, they gather everything together into one place. That is why it is called Bible. So the message of God. So àwọn nìkan ni wọ́n ń kà sí àwọn èèyàn létí bí mo ṣe sọ. Ṣùgbọ́n nígbà tí Jésù wá sáyé, ó tan ìmọ́lẹ̀ sí gbogbo nǹkan. So nígbà tó tan ìmọ́lẹ̀ sí gbogbo nǹkan yẹn, a rí pé àwọn àpọ́stélì ní àkókò tí àwọn náà wà, gbogbo nǹkan tí ó ṣẹlẹ̀ ní àkókò tiwọn àti èyí tó ti ṣẹlẹ̀ lákòókò Jésù, àwọn ọ̀rọ̀ tí Jésù sọ, àwọn ìwà wo ni àwọn àpọ́stélì hù, àwọn ọ̀nà wo ni àwọn àpọ́stélì gbà bá Ọlọ́run rìn, gbogbo ẹ̀ ó wá di tí a tún kójọpọ̀ tí a kọ sílẹ̀, òyìn ló wá di New Testament. So gbogbo àwọn nǹkan tí a kójọpọ̀ tá a kọ sílẹ̀ yìí ó wà fún wa láti máa tọ́ wa sọ́nà ni pé báwo ló ṣe yẹ ká rìn, báwo ni àwọn tí Old Testament ṣe rìn, báwo ni àwọn tí New Testament ṣe rìn, àwọn èèyàn tó wà ní àkókò ìgbà kọ̀ọ̀kan yẹn báwo náà ṣe bá Ọlọ́run rìn, kí ni wọ́n ṣe, níbo ni àwọn àṣìṣe ti wà nínú àwọn tí Old Testament, kí ni àwọn nǹkan tí ò jẹ́ kó pé ṣùgbọ́n tí a mú wá ní New Testament láti complete ẹ̀. Gbogbo àwọn nǹkan wọ̀nyí tá a bá ń ka Bíbélì wa gbogbo ẹ̀ ni ó ti fara hàn bẹ́ẹ̀. So gbogbo àwọn nǹkan wọ̀nyí wà ní àkójọpọ̀ fún àwa tí a gbàgbọ́ lénìí láti lè máa kà, láti lè máa fi ṣe atọ́nà wa. So ìdí nìyẹn tí Bíbélì ṣe gbọ́dọ̀ jẹ́ ọ̀rẹ́ wa ní gbogbo ìgbà. Bíbélì gbọ́dọ̀ jẹ́ ọ̀rẹ́ wa, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tí à ń fọkàn sí ní gbogbo ìgbà. Ta ní lọ́kàn láti máa kà, Ọlọ́run á máa ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. So the Holy Spirit oversaw this canonization process, ensuring that the Bible is indeed God-breathed. 2 Timothy chapter 3 verse 16 to 17, if you read that place, it shed light to what I'm just reading now. He ensured the accuracy and authenticity of the scripture. So a rí pé ẹ̀mí mímọ́, nípasẹ̀ ẹ̀mí mímọ́ a ní oore ọ̀fẹ́ nípasẹ̀ ẹ̀mí mímọ́ láti máa ní òye kíkún nínú ọ̀rọ̀ Ọlọ́run sí ní gbogbo ìgbà. A rí pé ẹ̀mí mímọ́ ló wá jẹ́ n tó ṣe kíni tó ń ràn wá lọ́wọ́. Ẹ̀mí mímọ́ ló ṣe kíni ló ń ràn wá lọ́wọ́, tó ń fún wa ní oore ọ̀fẹ́, tó ń fún wa ní òye nínú gbogbo àwọn nǹkan tí à ń kà yìí. Ẹ̀mí mímọ́ ló ṣe kíni, òun ló ń fún wa ní òye nínú ẹ̀. Tá a bá ti gba ẹ̀mí mímọ́ nígbà tá a bá ń ka ọ̀rọ̀ Ọlọ́run máa ṣe kíni, ó máa yé wa dáadáa ju bí a ti lè kà nígbà tí kò bá sí ẹ̀mí mímọ́ lọ. Torí pé ẹ̀mí mímọ́ máa ń túmọ̀ ọ̀rọ̀ rẹ̀ ní gbogbo ìgbà fún wa. Ó ní gbogbo ìwé mímọ́ tí ó ní ìmísí Ọlọ́run, bẹ́ẹ̀ ni ó wúlò fún gbogbo ìran. Ìwé mímọ́ tó ní ìmísí Ọlọ́run ó ṣe kíni, ó wúlò fún gbogbo ìran. So ẹ̀mí mímọ́ sì la fi lè ṣe kíni, ẹ̀mí mímọ́ ni ọ̀rọ̀ Ọlọ́run fi lè jẹ́, ló fi lè yé wa yékéyéké, tá fi lè ní òye kíkún nínú ẹ̀. So a nílò ẹ̀mí mímọ́ ní gbogbo ọ̀nà, ní gbogbo ìgbà, ní gbogbo ohun tá a bá ń ṣe. A nílò ẹ̀mí mímọ́. Láìsí ẹ̀mí mímọ́, Bíbélì ní òfo ni ènìyàn. So ẹ̀mí mímọ́ náà nìkan ló lè ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ kí a kíyèsí, Ọlọ́run á ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. So ẹ jẹ́ kí a ka èyí tó gbẹ̀yìn níbẹ̀ yẹn. The Masoret Jewish scholar from 6th to 10th century AD carefully preserved the Hebrew scripture by adding vowel point, margin, notes, and standardizing the text into the Masoretic text, which supports most modern Bible translation.
that is what I said before. Tá bá wò àwọn Masoreti yẹn, àwọn ni wọ́n jẹ́ kí Bíbélì kó tètè ní ìtumọ̀ nígbà tí wọ́n fi àmì síbi tó yẹ káàmì wà, wọ́n fi kọmá síbi tó yẹ kí kọmá wà, wọ́n fi full stop síbi tó yẹ kó wà. Ó wá mú pé tá bá ń kà yóò tètè lè yé wa dáadáa. So yóò tètè lè yé wa dáadáa. Gbogbo àwọn nǹkan yìí ni wọ́n fi ṣe àtúndà ọ̀rọ̀ yẹn bí ó ṣe yẹ kó wà tí a ó fi lè kà, tí yóò fi lè yé wa. So ó wá túmọ̀ sí pé eléyìí mú kí ó ṣeé ṣe fún gbogbo èèyàn láti lè kà. Torí tí wọn ò bá fi àmì sí, kàn fi gbogbo àwọn nǹkan tí wọ́n fi sí yẹn sí, ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn èèyàn kan ni ó lè máa kà tí ó máa túmọ̀ ẹ̀ fún wa. A ò ní lè mọ̀ bá a ṣe lè, torí a ó máa pe ọ̀rọ̀ míì ní ọ̀nà tí ò yẹ ká gbà pé. Bẹ́ẹ̀ ni, a ó pè ní ọ̀nà tí ò yẹ ká gbà pé. Mo sọ lẹ́ẹ̀kan, mo ní ọ̀rọ̀ míì wà tó yẹ pé ẹ lè pè lóríṣi ọ̀nà mẹ́ta. A lè pè lóríṣi ọ̀nà mẹ́ta, ṣùgbọ́n nípa fífi àmì sórí ọ̀rọ̀ tàbí fífi kọmá síbi tó yẹ kí kọmá wà, ó lè jẹ́ ká mọ ìtumọ̀ ọ̀rọ̀ yẹn tàbí ìtumọ̀ gbólóhùn tó wà ńbẹ̀. Ó lè jẹ́ ká mọ ìtumọ̀ nípa àmì tó bá wà lórí ẹ̀. Yes. So àwọn tó pè ní Masoreti yìí, àwọn èèyàn tí wọ́n kóra wọn jọ láti ṣe iṣẹ́ yẹn, àwọn ni wọ́n ṣe láti jẹ́ kí a ní òye kíkún nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ ká lọ sí ipa kejì torí àkókò wa ó ti lọ. Ẹ jẹ́ ká lọ sí ipa kejì. So Ọlọ́run á ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. The preservation by believer. The preservation by believer. A ti sọ nípa ti Ọlọ́run, bí Ọlọ́run ṣe fi ọ̀rọ̀ ránṣẹ́ látọwọ́dọ́wọ́ sí ènìyàn. A ti sọ nípa ìyẹn. So a wá ń sọ nípa ti àwa ènìyàn lẹ́ni bí a ṣe ń ìpamọ́ láti ọwọ́ àwọn onígbàgbọ́. Tá bá wo àwọn ibi ẹsẹ̀ Bíbélì tó wà mẹ́, the Bible verses that we can read from there. It's Deuteronomy chapter 6 verse 6 to 9, Matthew chapter 5 verse 18, then Matthew chapter 28 verse 19 to 20, then 1 Timothy chapter 6 verse 20, then James chapter 1 verse 22, then 2 Peter chapter 3 verse 15 and 16. Gbogbo àwọn bí tí mo kà fún wa yẹn, gbogbo bẹ̀ ni a lè kà. Ṣùgbọ́n tá bá ẹyọkan tó wà nínú ẹ̀kọ́ yìí ni màá kà. So ẹyọkan yẹn jẹ́ 1 Timothy chapter 6 verse 20. That is the only one that I'm going to read. So you can read the rest on your own when you are alone at home. God will help us in the mighty name of Jesus. So, O Timothy, guard what was committed to your trust, avoiding the proven and idle babbling and contradiction of what is falsely called knowledge. Ta ló ń sọ̀rọ̀ níbẹ̀ yẹn? Paul apostoli, òun ló ń ṣe kíni? Òun ló ń kọ ìwé sí Timothy láti rán létí wípé ohun tí a ti fi ṣọwọ́ sí ẹ̀yẹn o. Ṣé mọ̀ pé mo sọ ọ̀rọ̀ Ọlọ́run ti di kíkọ́lẹ̀ ní àkókò yẹn. A lè pàṣẹ ẹ̀ látọ̀dọ̀ ẹnìkan sọ́dọ̀ ẹnìkejì. So à ń rán Timothy létí pé ohun tí mo ti sọ fún ẹ̀yẹn, ohun tí mo ti fi ránṣẹ́ sí ẹ̀yẹn o, máa ṣe kíni? Máa tọ́jú ẹ̀, máa kà láti ní òye kíkún sí. Ẹ jẹ́ n tún ibẹ̀ yẹn kà. Mo ń kà ní Yorùbá báyìí. Timothy Bible verse yẹn ni Bible passage yẹn mo. Timothy sọ ohun tí a fi sí ìtọ́jú rẹ. Timothy sọ ohun tí a fi sí ìtọ́jú rẹ. Yà kúrò nínú ọ̀rọ̀ asán àti ìjiyàn, ohun tí a ń fi èké pè ní ìmọ̀. Ṣé ti rí bẹ́ẹ̀ yẹn? Ó túmọ̀ sí pé àwọn ẹ̀kọ́ èké yẹn ó ti wà lọ́jọ́ tó ti pẹ́. In the apostolic days, all the false teaching has been in existence. So Paul apostle he sent that message to Timothy for him to realize that all the false teaching around that is circulating around, he should not look at them, but he should go back to the word that is sent to him, that is the word of God, and read whatever he found there is what he should use as his own knowledge. Kó má gba ọgbọ́n èyí tó ń jà káàkiri níta, àwọn ọ̀rọ̀ asán, àwọn ọ̀rọ̀ tí wọ́n fi ń yí ọ̀rọ̀ Ọlọ́run padà. Kó má gbà, ṣùgbọ́n kó dúró nínú òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run èyí tí a ti fi ránṣẹ́ sí nínú ọ̀rọ̀ rẹ̀. So ohun tí a ń sọ fún Timothy níbẹ̀ yẹn nìyẹn. So bẹ́ẹ̀ náà ni a ń sọ fún gbogbo wa lénìí tá jẹ́ onígbàgbọ́.
ọ̀rọ̀ asán, àwọn ọ̀rọ̀ tó ń lọ káàkiri, àwọn ọ̀rọ̀ ìgbàlódé, àwọn ọ̀rọ̀ ìgbàlódé tá ń pe àwọn ọ̀rọ̀ kan ní old school, ṣùgbọ́n tá ń mú àwọn ọ̀rọ̀ yẹn tá ń tún dá, tá ń pè ní ọ̀rọ̀ ìgbàlódé tó ń lọ káàkiri, tó ń jà rìnrìn káàkiri. Ká má ṣe fún àwọn ọ̀rọ̀ yìí ní oore ọ̀fẹ́ láti dá wa padà kúrò lẹ́yìn Kristi, torí ọ̀pọ̀lọpọ̀ ti di ẹni àná nínú Kristi, ṣùgbọ́n wọ́n sì ń wá sí chọ́ọ̀chì physically. People are still seeing them, but they are no more in Christ. They come to church every Sunday. People see them. They see them as highly respected person in the church, but they are no more with Christ. Many people. Àwọn ọ̀rọ̀ ìgbàlódé ó ti ṣe kíni, ó ti gbá wa lọ. So tí a ò bá kíyèsára gbogbo àwọn nǹkan wọ̀nyí, ó ṣeé ṣe kí ó má jẹ́ kéèyàn lè dúró nínú Ọlọ́run. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ ká wá padà sínú ẹ̀kọ́ yẹn. I'm reading from the manual now. We must both study and live according to the Bible's teaching. Our actions should reflect the truth of God's word, by which we show its relevance to the world around us. So, a gbọ́dọ̀ máa ṣe kíni? A gbọ́dọ̀ máa gbìyànjú láti máa kà, ká sì máa gbé ìgbé ayé gẹ́gẹ́ bẹ́ẹ̀. Ká máa ka ọ̀rọ̀ Ọlọ́run. You must be able to read the word of God. You must read every time. When you read every time, according to what you have read in the word of God, you must lead a life that pertaining to what you have read. Ohun tí a ti kà yẹn, whatever you have read in the word of God, live your life according to it. Ẹ má kàn jẹ́ àkà lásán. If you just read and forget it, it's of no use. But whenever you read the word of God, you need to read. And as you are reading, live the life of what you are reading. A gbọ́dọ̀ gbé ìgbé ayé wa gẹ́gẹ́ bí ohun tí a ń kà nínú ọ̀rọ̀ Ọlọ́run ni. Ó ṣe ní láàánú léyìí pé ọ̀pọ̀lọpọ̀ pera wọn ní Kristẹni, ṣùgbọ́n ohun tí a ń kà nínú Bíbélì, a ò gbé ìgbé ayé ẹ̀ mọ́. Tá a bá wà ní chọ́ọ̀chì, a ò gbé ìgbé ayé yẹn nínú chọ́ọ̀chì, ṣùgbọ́n nígbà tá a bá ti jáde lọ, kì í ṣe bẹ́ẹ̀ ló ṣe rí mọ́. A ti di ẹni ọ̀tọ̀. Kò jẹ́ yẹ kó rí bẹ́ẹ̀. So ohun tí Paul apostoli tó ń sọ fún Timothy nìyẹn, wípé ohun tí ọ̀rọ̀ tá ti fi ránṣẹ́ sí ẹ yìí ó ní kó máa ṣe gẹ́gẹ́ bí nǹkan tó wà nínú ọ̀rọ̀ yẹn tó bá ti ń kà á, kó máa kà á ní gbogbo ìgbà. Bẹ́ẹ̀ náà là ń sọ fún èmi àti ẹ̀yin náà pé ká máa ka ọ̀rọ̀ Ọlọ́run ní gbogbo ìgbà, ká máa gbé ìgbé ayé wa gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí a kà, kí a dẹ̀ máa gbé ìgbé ayé wa gẹ́gẹ́ bí ẹ̀kọ́ rere èyí tí à ń gbọ́ ní gbogbo ìgbà. Ọlọ́run á ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. So ẹ jẹ́ ká tẹ̀síwájú. It is the responsibility of parents, pastors and teachers to pass on God's word to the next generation. This ensures that the truth is preserved and shared with future believers. Àwa ni la gbọ́dọ̀ máa ṣe tó láti máa ṣe kíni, láti máa pín. If you are a parent, you must teach your children. If you are a teacher, maybe in school or anywhere you are a teacher, you must teach people the word of God. If you are a pastor, you must let them know the word of God. Teach people. Let them see the truth of the word. God will help us in the mighty name of Jesus. We must make sure that we pass it on. It must not stop on your own case, but you must pass it on to the next generation. How do you pass it on to the next generation? When you teach your children. The children are going to be the next generation that are coming. When you pass it on to them, from there, they will be able to pass it on to their own children. That means you are passing it from generation to generation. So, ohun tí èèyàn ò bá ní kò lè fún yàn. Whatever you don't have, there is no way that you can give it to somebody. That is why you need to have knowledge in the word of God. Ìdí tí Bíbélì yẹn ṣe wà lọ́wọ́ wa nìyẹn. A nílò láti ká ní òye kíkún nínú ẹ̀. So tá bá ti ní òye kíkún nínú ẹ̀, a ó lè máa fi kọ́ àwọn ọmọ wa nínú ilé. Àwa tá jẹ́ olùdásílẹ̀ ìjọ tàbí olùṣọ́ àgùntàn ìjọ, a ó lè máa fi kọ́ àwọn èèyàn nínú ìjọ. Ẹ má jà gbàgbé níbẹ̀rẹ̀ ibi tá ń kà lọ yẹn, ó sọ wípé ká gbé ìgbé ayé ẹ̀. Tá bá ṣe ń kà ká gbé ìgbé ayé ẹ̀. You cannot just pass it to the next generation, but you will live your life according to it.
That is proper transferring to the next generation. When you want to transfer it properly, you must live your life according to it. Tá bá ṣe ń kọ́ àwọn èèyàn, a gbọ́dọ̀ gbé ìgbé ayé ẹ̀, torí tá bá kàn fi ránṣẹ́ sí wọn lásán, tí ìgbé ayé wa ò bá mu, ó ṣeé ṣe kí wọ́n gbà káwọn náà sọ síbì kan, wọn ò ní mú lò, torí pé ìgbé ayé wa ò bá ohun tí a fi ránṣẹ́ sí wọn mu. Ṣùgbọ́n nígbà tí ìgbé ayé wa bá ti bá mu, a ó lè máa fi ránṣẹ́ sí wọn, àwọn náà ó lè máa mọ̀ pé bí bàbá mi àbí ìyá mi ṣe ṣeré, bó ṣe rìn rè. Nígbà tí wọ́n bá ń kà, wọ́n á máa rí i dájú pé àbájọ tí mọ́mì mi fi máa ń sọ báyìí. Nígbà tí wọ́n bá ń ka ọ̀rọ̀ yẹn, wọ́n á ní àbájọ tí mọ́mì mi fi máa ń sọ báyìí. So Bíbélì ló sọ bẹ́ẹ̀, torí nígbà tá a sì ń sọ fún wọn yẹn kò tí ì lè yé wọn dáadáa. Ṣùgbọ́n nígbà tá a bá fi lé wọn lọ́wọ́ dáadáa, tí wọ́n bá wá gbìyànjú láti lọ máa kà á fúnra wọn, lẹ́yìn ìgbà yẹn wọ́n wá àbájọ tí dáàdì ṣe sọ báyìí nígbà kan, àṣé Bíbélì ló sọ bẹ́ẹ̀. Òye yẹn wá ń yé wọn lọ náà nìyẹn. Nígbà tí òye yẹn bá yé wọn, àwọn náà wá jẹ́ ẹni tó lè kọ́ ọ̀yàn. So òun náà ṣe máa Yorùbá ṣe máa sọ pé inú ilé láti ń kó ẹ̀ṣọ́ ròde. So àti inú ilé láti bẹ̀rẹ̀ ẹ̀kọ́ yẹn, àtorí àwọn ọmọ wa láti bẹ̀rẹ̀. Tá bá ti kọ́ àwọn ọmọ wa, a ó lè bọ́ síta láti kọ́ ẹlòmíì. Ṣùgbọ́n ṣe ni láàánú lénìí wípé ẹlòmíì tó jẹ́ olùṣọ́ àgùntàn gan, ẹlòmíì tó jẹ́ olùdásílẹ̀ kò kọ́ àwọn èèyàn ní ẹ̀kọ́ rere. Kò sí ẹ̀kọ́ rere lọ́wọ́ ẹ̀. Ó kàn lè fẹnu sọ díẹ̀díẹ̀ ńbẹ̀ ni, ṣùgbọ́n kò sí nínú iṣẹ́ ẹ̀, kò sí nínú ìwà ẹ̀. Irú olùkọ́ wo la wá fẹ́ jẹ́? Irú olùdásílẹ̀ wo la fẹ́ jẹ́? Irú olùṣọ́ àgùntàn wo la fẹ́ jẹ́ nígbà tí ẹ̀kọ́ Kristi tí à ń kà nínú Bíbélì tí ò bá lè sí lọ́wọ́ wa láti fi kọ́ àwọn ènìyàn? Ọlọ́run á ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. Mo sọ ní ìgbà kan, mo ní tí tá bá rí àwọn èèyàn tí ọ̀rọ̀ bá ń jà rìnrìn lórí social media, táwọn blogger bá bẹ̀rẹ̀ sí gbé wa, tán bá ń sọ̀rọ̀ nípa wa, kì í ṣe èsì ló kàn láti fún wọn o, ṣùgbọ́n ohun tán sọ yẹn gangan ni ẹ jẹ́ ká gbé yẹ̀wò. Tí ò bá sí àmì kankan tó farahàn, ọ̀rọ̀ ò lè jáde. So ó dàbí àwọn èèyàn yìí gan, ẹ̀fọn ẹlòmíì tí ò mọ Ọlọ́run wọn, ó ṣeé ṣe kí Ọlọ́run ya ẹlòmíì lò láti ṣe kíni, láti fi ọ̀rọ̀ yẹn nà wá ń pàṣán. Ṣebí a ti kà nínú ọ̀rọ̀ Ọlọ́run pé pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ni ọ̀rọ̀ Ọlọ́run, kò sẹ́ni tí ò yẹ kó ta bá. So tá bá ń sọ fún àwọn èèyàn, tá ń wàásù fáwọn èèyàn lójoojúmọ́ wípé ọ̀nà rèé, tá ń wàásù fáwọn èèyàn lójoojúmọ́ tó ń ta bá wọn tí wọ́n ń dorí kodò tó bá sunkún lọlé pé àṣé mi ni mò ń hùwà báyìí. Ńbo ni ó ti ta bá àwa náà? Àwa rèé àdẹ̀jókòó síbi kankan láti gbọ́ ìwàásù kankan. So tó bá ṣeé ṣe tí àwọn blogger bá rí nǹkan tí ò dáa nínú ayé wa, tán bá sọ kò burú jù. Kí ló yẹ ká ṣe tí gbogbo bí tí ọ̀rọ̀ bá ti jáde nípa wa, tán bá sọ dáadáa, ẹ jẹ́ ká fi ògo fún Ọlọ́run. Ṣùgbọ́n tí wọ́n bá ti sọ nǹkan tí ò dáa nípa wa, kò sí ọ̀rọ̀ kankan tá a nílò láti sọ ju pé ẹ jẹ́ ká lọ yẹ ayé wa wò lọ. Inú mi máa ń dùn tí bá gbọ́ tí àwọn ọ̀rọ̀ gbìyànjú bẹ́ẹ̀ yẹn bá ń jáde, torí pé tèmi bá gbọ́ tó bá ṣèmi náà sọ sí, inú mi máa dùn, torí pé màá mọ ibi tí mo kù sí, màá wá lọ ṣe àtúnṣe ni. So bẹ́ẹ̀ náà ló ṣe yẹ kó rí. Kò lẹ́tọ̀ọ́ kí ẹnìkankan ṣẹ̀ṣẹ̀ máa fọ ọlọ́pàá gbé èèyàn kan pé wọ́n sọ̀rọ̀ tí ò dá ń pa mi. Tá a bá jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, a gbọ́dọ̀ gbọ́ ọ̀rọ̀ tí ò dá, tí wọ́n sọ̀rọ̀ tí ò dá sí Jésù ni. Ṣùgbọ́n èyí tó jẹ́ pé kò hùwà yẹn, ó tẹ̀síwájú nínú iṣẹ́ rere ẹni. Tí a ò bá hùwà yẹn, kò yẹ kó dùn wá. Ṣùgbọ́n tá a bá ṣe nǹkan yẹn, ẹ jẹ́ ká ṣàtúnṣe ni. Torí pé nípa bẹ́ẹ̀ à ń mú ọ̀pọ̀lọpọ̀ èèyàn ṣìnà, a dẹ̀ mú ọ̀pọ̀lọpọ̀ èèyàn ṣubú. Ẹ jẹ́ ká kíyèsára. Ọlọ́run á ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. Mo gbàdúrà pé agbára àti oore ọ̀fẹ́ tí a ó fi ṣe bó ti tọ́, Ọlọ́run á fi fún wa lórúkọ Jésù. We must unrepentantly protect the scripture from distortion and misinterpretation by studying it carefully and refuting errors. A gbọ́dọ̀ ká jẹ́ kó yé wa dáadáa. A gbọ́dọ̀ farabalẹ̀ nígbà tá a bá ń ka ọ̀rọ̀ Ọlọ́run. A gbọ́dọ̀ ṣàkíyèsí àmì tó wà lórí ọ̀rọ̀ kọ̀ọ̀kan. A gbọ́dọ̀ ṣàkíyèsí ibi tí àmì ìdánudúró wà. Where there is full stop, you must take note. Where there is comma, you must take note, so that you will not misinterpret the word of God. Ọlọ́run á ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. So tí a ò bá fẹ́ ṣì ọ̀rọ̀ yẹn túmọ̀ fúnra wa àti fún àwọn èèyàn, a gbọ́dọ̀
farabalẹ̀ nígbà tá a bá ń kà. Ìdí nìyẹn tá a fi nílò ẹ̀mí mímọ́. A gbọ́dọ̀ máa pe ẹ̀mí mímọ́ sójú iṣẹ́ nígbà tá a bá fẹ́ ka ọ̀rọ̀ Ọlọ́run láti ràn wá lọ́wọ́ nínú ọ̀rọ̀ tá à ń kà yẹn, láti fi òye ẹ̀ yé wa dáadáa. A gbọ́dọ̀ máa pe ẹ̀mí mímọ́ sójú iṣẹ́. Ọlọ́run á ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. We should support Bible translation and distribution. Helping in doing this ensure that people of all nations and languages have access to God's word. This is part of fulfilling the Great Commission. Ṣé ti rí bẹ́yẹn? Àwa náà gbọ́dọ̀ jẹ́ ẹni tó ń pín ọ̀rọ̀ Ọlọ́run. A gbọ́dọ̀ ran àwọn èèyàn tó ń ṣe lọ́wọ́ láti jẹ́ kí iṣẹ́ yẹn tẹ̀síwájú, kí àwa náà sì máa ṣe fúnra wa. A gbọ́dọ̀ ran àwọn èèyàn tó ń ṣe lọ́wọ́. Àwọn èèyàn kan fi àkókò wọn lẹ̀ tọ̀sán tòru wọ́n ń ṣe iṣẹ́ yìí. Ṣùgbọ́n ọ̀nà wo làwa ń gbà ràn wọ́n lọ́wọ́ láti ṣe? Ọ̀nà wo là ń gbà ràn wọ́n lọ́wọ́ láti ṣe? Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ ká kíyèsí nínú iṣẹ́ rí ọ̀pọ̀lọpọ̀ ìjọ lẹ́ni. Ìjọ gan ò ran àwọn èèyàn ibi tán bá àwọn dìpámẹ́ǹtì tó bá ń wàásù káàkiri fún àwọn èèyàn. Ìjọ ò kà wọ́n kún. Àwọn tó ń ṣe evangelism ìjọ gan ò kà wọ́n kún mọ́ lẹ́ni. Ṣùgbọ́n àwọn tó bá ṣàkàn lọ ń pèrò wá níjọ kàkún. Ṣùgbọ́n àwọn tó bá ń pín òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run gan kiri tán mú kí ìrere di mímọ̀, àwọn ìjọ gan ò kà wọ́n kún, torí pé wọ́n rí wọn bíi pé iṣẹ́ tó dára náà ń ṣe. Ṣùgbọ́n àwọn tí ó pe olówó wá, tí ó pe àwọn èèyàn ńláńlá wá, àwọn yẹn náà rí gẹ́gẹ́ bí ẹni tó ń ṣiṣẹ́. Ẹ má jà ìjà gbàgbé, kì í ṣe tí Ọlọ́run fi lé wa lọ́wọ́ nìyẹn. Bí Jésù ṣe fi lé wa lọ́wọ́ kọ́ nìyẹn. Ẹ jẹ́ á kíyèsára. Ọlọ́run á ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. We must stand firm on the Bible's authority by remaining faithful to its truth despite societal or cultural pressure. God's word is unchanging and eternal. Kò yí padà. Ó wà títí láé. Ó ní ọ̀rọ̀ Ọlọ́run kò yí padà. So nígbà tí ọ̀rọ̀ Ọlọ́run ò bá yí padà, kí ló dé tí àwa ń gbìyànjú láti yí padà? Nígbà tí ọ̀rọ̀ Ọlọ́run wà títí láé tí ó dẹ̀ yí padà, kí ló dé tá ń gbìyànjú láti yí padà? Ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà láti gbà yí ọ̀rọ̀ Ọlọ́run padà lénìí, tá a pè àwọn nǹkan kan ní old school. Kí ló jẹ́ nígbà tí wọ́n ní ọ̀rọ̀ yẹn ò yí padà, ó dẹ̀ wà títí láé. Ó ní bó ti ń bẹ ní àtètèkọ́ṣe, ó ń bẹ ní ìsìn, bẹ́ẹ̀ ni yóò máa rí títí láé. So tí Bíbélì bá sọ bẹ́ẹ̀ yẹn pé bẹ́ẹ̀ ni yóò máa rí títí láé, kí ló dé tá wá sọ pé kan old school? Kò lè sí old school ńbẹ̀ nìyẹn. Nígbà tó bá ti sọ pé bẹ́ẹ̀ ni ó máa rí títí láé, kò lè sí old school ńbẹ̀. So ohun tó bá wà nínú ọ̀rọ̀ Ọlọ́run, ẹ má jà á tún dá, ẹ má jà á yí padà sí nǹkan míì. Ṣùgbọ́n bí ó bá ṣe wà ńbẹ̀, bẹ́ẹ̀ náà ni ká ṣe gbé jáde fún àwọn ènìyàn láti jẹ́ kán ní òye ẹ̀, láti jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ èèyàn kan lè mọ̀ pé ó tọ́ láti yí padà, láti fi ayé wọn fún Jésù, kí wọ́n lè mọ̀ pé ó tọ́ láti yí padà kúrò ní ọ̀nà èyí tí wọ́n ń tọ̀nà ẹ̀ṣẹ̀ yẹn, láti yí padà sí ọ̀dọ̀ Jésù, láti bá Jésù rìn, kí wọ́n lè ní òye ẹ̀. Ọlọ́run á ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. So ọ̀nà wo làwa náà ń gbà ṣe yìí lénìí? Ǹjẹ́ àti ẹ̀ ń ṣe gan? Tá bá ń ṣe, ọ̀nà wo là ń gbà ṣe? Ṣé à ń ṣe lótìtọ́ bí ó ṣe yẹ? Ṣé bó ṣe yẹ ká pín ọ̀rọ̀ yẹn là ń pín? Torí ọ̀pọ̀lọpọ̀ ń ṣiṣẹ́ lénìí, wọ́n ń làágùn, ṣùgbọ́n ó ṣe ni láàánú pé iṣẹ́ asán náà ń ṣe. Ọ̀pọ̀lọpọ̀ oníwàásù lénìí tó bá ń wàásù, wọ́n á máa fi gbogbo agbára wàásù, wọ́n á máa làágùn, wọ́n á máa bọ́ ṣe ń làágùn, bẹ́ẹ̀ ni wọ́n á máa nu àágùn, náà máa mumi. Ṣùgbọ́n iṣẹ́ asán lọ́pọ̀lọpọ̀ ń ṣe, torí pé ohun tí Ọlọ́run rán wọn kọ́ ni wọ́n ń sọ. Ọ̀rọ̀ tí ó yẹ kán fi ṣe ìdánilẹ́kọ̀ọ́ ní láàyè ọ̀tọ̀, ó ní wọ́n fi ń ṣe ìwàásù. Mo dẹ̀ sọ fún wa ní ìgbà kan nínú àwọn ẹ̀kọ́ tá a ti kọ́ kọjá pé ìwàásù yàtọ̀ sí ìdánilẹ́kọ̀ọ́. So ọ̀rọ̀ ìdánilẹ́kọ̀ọ́ ó lè bá bísínẹ́sì lọ, ó lè bá gbogbo àwọn nǹkan tí ayé lọ, láti fún wa ní ìṣíníyè wípé bá a ṣe lè ṣe okòwò wa. Òun ni ọ̀pọ̀lọpọ̀ fi ń ṣe ìwàásù lénìí. Ibi tá bá ti ń wàásù béèyàn ó ṣe lówó lọ́wọ́, ibi tá bá ti ń sọ̀rọ̀ béèyàn ó ṣe lówó lọ́wọ́, kì í ṣe ìwàásù kọ́. Ohun tá à ń sọ ń bẹ̀ yẹn, à ń tọ́ àwọn èèyàn sọ́nà láti bí wọ́n ṣe lè jèrè lórí ọjà wọn, bí wọ́n ṣe lè lówó, à ń tọ́ wọn sọ́nà ni, kì í ṣe ìwàásù. Ṣùgbọ́n ìwàásù ó gbọ́dọ̀ jẹ́ ọ̀rọ̀ tí èèyàn ó gbọ́, èyí tí ó ta bá ayé ẹ̀ láti jẹ́ kó mọ ibi tó kù sí. Ìyẹn náà ń pè ní ìwàásù gangan. So ẹ jẹ́ ká dákẹ́ láti máa sọ àwọn ohun tí ò tọ́ fún àwọn ènìyàn mọ́. So ohun tí ọ̀pọ̀lọpọ̀ oníwàásù ń sọ lénìí nìyẹn, tí wọ́n ń làágùn. Àágùn tí wọ́n ń là yẹn lásán ni,
torí pé Ọlọ́run kò rán wọn ní tán sọ. So ẹ jẹ́ ká kíyèsí àwọn nǹkan wọ̀nyí. Gbogbo àwọn ìwàásù wa lọ́jọ́ ìsinmi ó gbọ́dọ̀ máa jẹ́ èyí tí ó pe ọkàn àwọn èèyàn wá sí ọ̀dọ̀ Jésù láti mú ẹsẹ̀ wọn dúró nínú ìrìn àjò ìjọba ọ̀run. Gbogbo ìwàásù wa tó gbọ́dọ̀ máa bá lọ nìyẹn, kò gbọ́dọ̀ máa bá àwọn nǹkan tayé lọ. Ẹ jẹ́ á fi àwọn nǹkan tayé, ẹ jẹ́ á fi ṣe ìdánilẹ́kọ̀ọ́ nígbà tí kì í bá ṣe àsìkò wàásù, ẹ jẹ́ á fi ṣe ìdánilẹ́kọ̀ọ́. Kò sí tó burú ńbẹ̀ láti fún àwọn èèyàn ní ìdánilẹ́kọ̀ọ́, kò burú rárá. Ṣùgbọ́n a gbọ́dọ̀ kíyèsí, a gbọ́dọ̀ fi ìdánilẹ́kọ̀ọ́ dípò ìwàásù ọjọ́ Sunday tá fẹ́ wà. A gbọ́dọ̀ fi dì. Ibi tó bá ti yẹ ká wàásù, ẹ jẹ́ ká wàásù. Ibi tó bá ti yẹ ká ṣe ìdánilẹ́kọ̀ọ́, ẹ jẹ́ ká ṣe ìdánilẹ́kọ̀ọ́. Torí pé tá a bá ti ń da méjèèjì pọ̀ mọ́ ara wọn, a ó kàn máa ṣiṣẹ́ ni. Lórúkọ Jésù, a ò ní ṣiṣẹ́ lásán. So ọ̀pọ̀lọpọ̀ à ń ṣiṣẹ́ lásán lénìí. Mo gbàdúrà lórúkọ Jésù, Ọlọ́run á ṣí wa níyè. Ẹ jẹ́ ká kíyèsí àwọn nǹkan wọ̀nyí. So ibi ni a ti dánu dúró. Ẹ jẹ́ ká lọ wo àwọn ẹ̀kọ́ tí a rí kọ́, torí àkókò wa ti lọ. Àwọn ẹ̀kọ́ tí a rí kọ́. God has ensured his word's faithful preservation through history. This show its eternal reliability. Màá tún ka ibẹ̀ yẹn ní Yorùbá. Ó ní Ọlọ́run ṣètò ìpamọ́ ọ̀rọ̀ òtítọ́ rẹ̀ nípasẹ̀ ìtàn. Èyí ń ṣàfihàn ṣíṣe sinmilé ayérayé rẹ̀. So a rí i pé mo ti sọ ní ìbẹ̀rẹ̀ ẹ̀kọ́ yìí, mo sọ wípé nípa ìtàn ni a mú ọ̀rọ̀ yẹn la darí ẹ̀ sí àwọn Abraham darí ẹ̀ sí Isaac darí ẹ̀ sí Jacobu. Bẹ́ẹ̀ náà ló ń lọ nípa ìtàn. Ó ní à ń darí ẹ̀ lọ sí ọ̀dọ̀, là ń fi ṣọwọ́ sí ara wa títí tó fi di àkókò tí wọ́n ń kọ sílẹ̀. So nígbà tó sì jẹ́ ìtàn, nígbà yẹn wọ́n ń sọ lẹ́nu fún àwọn èèyàn. Bọ̀ nígbà tó tó àkókò kan, ó di tí wọ́n ń kọ́ àwọn èèyàn nígbà tó ti wà ní kíkọ́lẹ̀. A lè gbé jáde, a lè kà fún àwọn èèyàn láti fi kọ́ wọn. So ó wá fún ẹnìkọ̀ọ̀kan lóore ọ̀fẹ́ láti ṣe kíni, láti lè gbé fúnra wa láti kà. So that is why you have the grace to take the Bible on your own and you can read. If whatever I've been saying since, if there is lie in it, when you take the Bible, if you read on your own, you will know the truth. If I'm saying the truth, you will know. If I'm lying to you, you will know. When you read the Bible, that is why it is free for everybody to read. God will help us in the mighty name of Jesus. So a rí pé gẹ́gẹ́ bí ẹ̀kọ́ tí a rí kọ́ yẹn ṣe sọ fún wa, ó ní ọ̀rọ̀ Ọlọ́run ti ṣètò ìpamọ́ ọ̀rọ̀ òtítọ́ rẹ̀ nípasẹ̀ ìtàn. Èyí ń ṣàfihàn ṣíṣe sinmi lé ayérayé ẹ̀. So ó túmọ̀ sí pé ọ̀rọ̀ yẹn ó ṣe é sinmi lé. Ọ̀rọ̀ Ọlọ́run ó ṣe kíni, ó ṣe é gbẹ́kẹ̀lé. Ọ̀rọ̀ Ọlọ́run ó jẹ́ nǹkan tí a gbọ́dọ̀ gbọ́kànlé nígbà tí a bá ti rí òtítọ́ ọbẹ̀. A gbọ́dọ̀ gbọ́kànlé ká sì máa gbé ìgbé ayé rẹ̀. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ ká wo ìkejì. Believers must actively teach, live and safeguard the scripture to ensure its impact for generations to come. A gbọ́dọ̀ máa ṣe kíni, a gbọ́dọ̀ máa kọ́ bá a ṣe ká yẹn. As you have read, you've read the word of God. So after reading, you must be able to teach. After teaching, you must be able to live your life according to the word. You read, you teach, and you live a life of it, and you must be able to pass it on to the next generation. Kò gbọ́dọ̀ dúró látorí wa, kò gbọ́dọ̀ dáwọ́ dúró, ṣùgbọ́n ó gbọ́dọ̀ jẹ́ ohun tí à ń gbé láti ìran kan sí ìran míì. Ṣùgbọ́n ẹ má jà gbàgbé ohun tí mo sọ lẹ́ẹ̀kan, tí a bá ti kà, ẹ jẹ́ kí a fi sí ìṣe. Tá bá ń fi sí ìṣe, òun ló jẹ́ ẹ̀kọ́ fún àwọn èèyàn míì. Kì í ṣe ọ̀rọ̀ tá à ń sọ lẹ́nu nìkan ló ń kọ́ àwọn èèyàn, ṣùgbọ́n ìwà àti ìṣe wa ó ń kọ́ àwọn èèyàn. So tá bá ti kà, ẹ jẹ́ ká fi sí ìṣe láti lè kọ́ àwọn èèyàn. Tá bá ń sọ lẹ́nu tí a bá fi sí ìṣe, kò lè kọ́ àwọn èèyàn bó ti yẹ. Kò lè jẹ́ kán mọ òtítọ́, torí pé nígbà wọn á rò pé ṣebí ẹni tó sọ báyìí ṣebí òun náà ló ń ṣe léyìí. So ìdí nìyẹn tá fi gbọ́dọ̀ kíyèsára gidigidi. Ọlọ́run á ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. Oore ọ̀fẹ́ àti agbára tá ó fi mọ òtítọ́, tí òtítọ́ yẹn yóò sọ bí ìwádìí òmìnira. Ọlọ́run á fi fún wa lórúkọ Jésù. So níbí náà ó ti dánu dúró fún ti ọ̀sẹ̀ yìí. A rí pé gẹ́gẹ́ bí a ti máa ń sọ ṣe
ìbéèrè méjì wà ńbẹ̀ yẹn màá kà fún wa. A lè kọ sílẹ̀, a lè dáhùn ìbéèrè yẹn, a lè dáhùn ẹ̀ sí comment section. Àwa tá bá dé mo sọ fún wa pé a lè mú exercise book kan ká ní nílé ká máa kọ ìbéèrè yẹn sí ká dẹ̀ máa dáhùn ẹ̀ fúnra wa nílé. A dẹ̀ lè type ẹ̀ sí comment section, a máa rí ńbẹ̀, a máa kà ńbẹ̀. So Ọlọ́run á ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. Màá ka ìbéèrè yẹn. I will first read in English. Question 1. How has God's word been preserved and transmitted through history? How has God's word been preserved and transmitted through history? I'm reading once again. How has God's word been preserved and transmitted through history? Ẹ jẹ́ n kà ní Yorùbá báyìí. So báwo ni a ṣe pa ọ̀rọ̀ Ọlọ́run mọ́ tí a sì ń sọ ọ́ nípasẹ̀ ìtàn? Báwo ni a ṣe pa ọ̀rọ̀ Ọlọ́run mọ́ tí a sì ń sọ ọ́ nípasẹ̀ ìtàn? How has God's word been preserved and transmitted through history? Báwo ni a ti ṣe pa ọ̀rọ̀ Ọlọ́run mọ́ tí a sì ń sọ ọ́ nípasẹ̀ ìtàn? That is question 1. Then question 2. What practical step can you take to share and protect God's word in your community? What practical steps can you take to share and protect God's word in your community? Kí ni àwọn ìgbésẹ̀ àfojúrí tí o lè gbé láti sọ àti láti dáàbò bo ọ̀rọ̀ Ọlọ́run ní àwùjọ rẹ? Kí ni àwọn ìgbésẹ̀ àfojúrí tí o lè gbé láti sọ àti láti dáàbò bo ọ̀rọ̀ Ọlọ́run ní àwùjọ rẹ? What practical step can you take to share and protect God's word in your community? God will help us in the mighty name of Jesus. You can answer the question in the comment section. And people that have that exercise book, you can write it down and answer it there. Just continue answering the question. When you are answering the question and you are writing it down, you can easily go back and refer to it. So, and if you want to ask any question, you can send the question through the comment. So you can send the question. Tá bá rí ńbẹ̀ tá bá ka question wa, a lè dá wa lóhùn ohun tí a bá béèrè. So a ní oore ọ̀fẹ́ láti béèrè ìbéèrè. Tí ẹ bá send ẹ̀ sí comment section, tó bá di ọjọ́ mẹ́jọ, a dáhùn ìbéèrè yẹn. Then àwa tí a bá wà lórí TikTok, ẹ mọ̀ pé TikTok lẹ́yìn tá bá ti parí, a lè má rí kíní yẹn mọ́. A lè type ẹ̀ sínú kíní wa sí orí kíní wa ńbẹ̀ láti jẹ́ ká rí ńbẹ̀. A dẹ̀ lè lọ sórí Facebook ká lọ padà sórí ẹ̀kọ́ yẹn láti lọ kọ síbẹ̀. So a dẹ̀ máa ń post ẹ̀ sórí YouTube náà. So àwa tí a ò bá ti mọ̀ YouTube account wa, a ṣe open ẹ̀ ni. So a máa tó lọ live ní YouTube náà. So àwa tí a bá ní oore ọ̀fẹ́, ẹ jẹ́ ká ràn wá lọ́wọ́ láti subscribe sí YouTube channel. Tó bá yá, a ó lè lọ sí live lórí YouTube. So tá bá ti lè subscribe síbẹ̀, tí subscriber wa bá ti pé iye tí a fi máa lọ live, a máa gbé wọ live ní YouTube náà. Ọlọ́run á ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. So orúkọ tó wà lórí Facebook, òun náà ló wà lórí TikTok, òun ló wà lórí YouTube, òun ló wà lórí Instagram, òun ló wà lórí gbogbo àwọn kíní wa, Múyìwá Alálàdé yìí náà ni. So ẹ jẹ́ kí a gbìyànjú láti bá wa subscribe síbẹ̀. Àwọn eléyìí tí ń lọ sí live TikTok àti Facebook, wọ́n ti ń lọ sí live. Ṣùgbọ́n àwọn tí kò tí ì lọ sí live yẹn ni a béèrè fún ìrànlọ́wọ́ wa ká subscribe síbẹ̀ láti lè jẹ́ kó wọ live. Gẹ́gẹ́ bá ti mọ̀, kì í ṣe torí owó la fi gbé platform nílẹ̀. Tí a bá ti rí iye èèyàn tó gbé wa wọ live, a ní máa sọ eléyìí mọ́ pé kẹ́ subscribe. Ẹni tó bá wù ló kù ó lè subscribe. But tá bá ti rí nǹkan tó gbé wa wọ live, ká kàn máa kọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run lọ, òní tá wà after. Ọlọ́run á dẹ̀ ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. Oore ọ̀fẹ́ àti agbára èyí tí a ó fi máa rìn ní pípé, Ọlọ́run á fi fún wa lórúkọ Jésù. Oore ọ̀fẹ́ àti agbára tá ó fi lè máa pín ọ̀rọ̀ Ọlọ́run bó ti tọ́ àti bó ti yẹ, Ọlọ́run á fi fún wa lórúkọ Jésù. Àwa tí a ti ń pín ọ̀rọ̀ Ọlọ́run, oore ọ̀fẹ́ láti máa tẹ̀síwájú, Ọlọ́run á fi fún wa lórúkọ Jésù. Àwa tí a ò dẹ̀ tí ì ṣe náà, Ọlọ́run á fún wa ní oore ọ̀fẹ́ láti lè máa ṣe lórúkọ Jésù. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ní ìjọ́ mẹ́jọ a ó tún pàdé bá ṣe aago 8 la máa ń pàdé
aago mẹ́jọ 8 a.m. UK time and 9 a.m. Nigerian time. So bó bá ṣe rí lọ́dọ̀ tiwa, if you are in Canada, America or anywhere you are in the world, you can convert the time to your own time. So but 8 a.m. UK time, 9 a.m. Nigerian time. So for now, that is how we meet every Sunday, and God will continue to bless you as you come to join the platform next Sunday in the mighty name of Jesus. Ẹ jẹ́ ká gbàdúrà. Orúkọ Jésù. Ọlọ́run wá gbé ọ̀gá yín ológo a sọ pé ẹ ṣé. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ àti àánú tá tún rí gbà lẹ́yìn. A dúpẹ́ fún àwọn ọwọ́ agbára tẹ́ ti nà. A dúpẹ́ fún ọ̀rọ̀ iye yín tẹ́ tún ti rán sí wa lórúkọ Jésù. Yẹ gba ọpẹ́ wa. Ǹjẹ́ gẹ́gẹ́ bí ẹ ti bá wa pàdé lẹ́yìn, agbára láti tẹ̀síwájú nínú yín, ẹ̀mí mọ́ kó fi fún wa. Ẹ̀mí ìfẹ́ yín ó yá kó jọba lọ́kàn wa. Ẹ̀mí ìfẹ́ yín kó máa bá wa gbé o. Ẹ̀mí ìfẹ́ yín kó bá ṣe fi wá sílẹ̀. Bá a ti ń lọ nínú ìrìn àjò ọ̀sẹ̀, Ọlọ́run kó darapọ̀ mọ́ wa. Lórúkọ Jésù, ìrìn àjò ọ̀sẹ̀ a ò ní kábàámọ̀. Nínú ìrìn àjò ọ̀sẹ̀ a ò ní dààmú. Nínú ìrìn àjò ọ̀sẹ̀ a ò ní sọkún. Nínú ìrìn àjò ọ̀sẹ̀ a ò ní rí ìdààmú. Lórúkọ Jésù, ìrìn àjò ọ̀sẹ̀ lórúkọ Jésù, ọ̀run á darapọ̀ mọ́ wa. Lórúkọ Jésù, àánú Ọlọ́run á bá wa rìnrìn àjò. Oore ọ̀fẹ́ rẹ̀ á máa bá wa gbé. Tí Jésù bá dé, lórúkọ Jésù, nínú ìrìn àjò yìí, Ọlọ́run kó kà wá yẹ. Lórúkọ Jésù, Ọlọ́run kó kà wá yẹ. Bó bá fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn, Ọlọ́run kó dì wá mú, kó má ṣe fi wá sílẹ̀ o. Gbogbo àwọn tó ti mọ Kristi tó ti padà, Ọlọ́run kó bá wọn pàdé. Ọlọ́run kó wá wọn rí. Ọlọ́run kó bá wọn pàdé. Agbára láti padà sọ́dọ̀ Kristi, Ọlọ́run kó fi fún wọn. Gbogbo àwọn tí ò tí mọ Kristi, Ọlọ́run kó wá wọn rí o. Òye ọ̀rọ̀ ìgbàlà Ọlọ́run lórúkọ Jésù kó rán sí wọn. Lórúkọ Jésù mo ní kó rán sí wọn. Gbogbo àyànfẹ́ pátá, Ọlọ́run kó mú wa dúró, kó fẹsẹ̀ wa múlẹ̀. Lórúkọ Jésù, oore ọ̀fẹ́ láti dúró títí dópin, Olúwa kó fi fún wa. Gbogbo àwọn akọni tó ti ṣubú ní ìgbàgbọ́, Ọlọ́run kó gbé wọn dìde. Àwọn tó ń ṣubú lọ, lórúkọ Jésù, Ọlọ́run kó ràn wọ́n lọ́wọ́. Ọlọ́run kó dì wọ́n mú. Lórúkọ Jésù, gbogbo alápapọ̀ ká fi ìjọba ọ̀run ṣeré jẹ́. Gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run káàkiri àgbáyé tí wọ́n máa sọ̀rọ̀ Ọlọ́run lénìí, lórúkọ Jésù, Ọlọ́run kó gbé wọn wọ̀. Agbára láti wàásù òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run, agbára láti wàásù ìgbà ìkẹyìn yìí, lórúkọ Jésù, Olúwa kó fi fún wọn. Ẹ̀mí ìfẹ́ Kristi kó jọba. Lórúkọ Jésù, ẹ̀mí ìfẹ́ Kristi mo ní kó jọba. Ẹ̀mí ìfẹ́ owó, Ọlọ́run kó bá wí o. Lórúkọ Jésù, ìjọ kó máa tẹ̀síwájú. Ogun ọ̀run àpáàdì kó má ṣe borí ìjọ. A dúpẹ́ torí pé ẹ ti gbọ́. Ògo àti ọlá ni forúkọ yín. Gbà tí ó di ọjọ́ mẹ́jọ, Olúwa kó kà wá yẹ. Tí Jésù bá fa bíbọ̀ ẹ̀ sẹ́yìn, lórúkọ Jésù, èmi àti ẹ̀yin a ó pàdé pẹ̀lú ayọ̀. Lórúkọ Jésù Kristi, Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Praise the Lord. Praise the Lord. Praise the living Jesus. Amen.